You're welcome to. You're welcome to our weekly Ronu series from Think Yoruba First, which is a TYF that's been beamed all over the world on our YouTube social media handle, X handle, Facebook, and the TYF Park handle. Good evening, distinguished viewers from across all our platforms. Tonight, we will turn our attention from our regular um, weekly Ronu series to a very different one. We will be talking about throne tonight. Not merely a seat of royalty, but an institution of continuity, diplomacy, authoritative, and cultural endurance. Oh, I see people from X already up. Good evening once again to you. To Twitter, good evening once again to you. To Facebook, good evening once again to you. And to our friends from the YouTube, good evening to you. Tonight, we'll be talking about the Awujale stool. I'm sure all Yorubas will be very proud of that seat. We'll be very proud of that throne. All Yorubas should please tune in tonight as we'll be having discussion on the Awujale stool. In Yoruba land, crowns are many. Monarchies are ancient, but certain thrones rise beyond ceremony. They shape our political conversations, they command economic respect, and they preserve identity across centuries. The Awujale of Ijebuland is not simply a king. The stool represents structure, it represents strategy, it represents a system that has survived colonial encounters, democratic transitions, and modern globalization, yet remains deeply rooted in tradition. What makes this throne different? Why does it command such quiet but unmistakable influence? It is cultural authority, political relevance, diplomatic wisdom, or something deeper. Tonight, we're gonna explore history. We will examine influence tonight. We will question governance. We are gonna ask about why does the Awujale institution remain a leadership throne like no other. I am your host, Abiodun Bakari, and joining me tonight for this special edition is our Baba here, Oba Frederick Ayodeji Osibogun. He's gonna be with us tonight. Not Oba, Otumba. Oh, Otumba. Please. Thank you for that correction. Thank you. Thank you, sir. So we will be joined. He is going to talk to us tonight, as you've seen him over here. Let me bring Baba's picture up so we can all see him, see his face. Yes, that is Baba for you there. He'll be talking to us tonight. I'm joined tonight with our which is the president of TYF here. And also I have Ajoke Ade from Germany. And we have another Ajoke Ade with us tonight. And our engineer is Ayodeji from Ghana. So we will all be looking into how to make this tonight's space a very interesting and a memorable one for all of us. I'm sure all Ijebus will be very proud tonight. I am an Ijebu. I am proud. And it's not only Ijebus we're talking about tonight. This is Yoruba land. This is our pride. Omaladin Bubua. So, Baba Eka Bottle consider. Already, do you have anything to say before we start putting Baba on Who Wants to Be a Millionaire? Lákọ̀ọ́kọ́ mo kọ́kọ́ fẹ́ dọ̀bálẹ̀. Bàbá mo kí yín o, ẹ pẹ́ fún wa o. Àwọn èèyàn wà surprised àwọn people that are watching all over the world. Ó yé mi. Àwọn bàbá ni wọ́n sá eré káwa náà lè bá rí gbígbé ẹsẹ̀ sí. Mo mọ rírì wípé tá a bá ń sọ pé àwọn bàbá dáadáa nílẹ̀ Yorùbá, bàbá wà ní ara wọn. And mo rántí
ọ̀rọ̀ tẹ́ bá mo kí gbogbo èèyàn lórúkọ Olódùmarè níbikíbi tá a ti ń tẹ́ ti ń gbọ́ wa. Tẹ́ bá rí pé àwọn atọ́kùn, people that are currently on this moderating this program, many people are some people are from Germany, some from Ghana, another person from America, some from United Kingdom, and people that are also watching are watching from different places all over the world. Today is going to be great because we are bringing not just an Awoist, a Yoruba nationalist, to the core, the people that actually defined what they call Pax Yorubana, Yorubanism, and the mentors of Think Yoruba First organization as an institution. When Think Yoruba First organization started, Baba was one of the people that held us by the hand. Wípé ẹ̀yin ọmọ yìí, ìyà ò ní jẹ yín, ojú òdẹ ní tì yín. Tí ọ̀rọ̀ bọ̀rọ̀ bàbá dígan, bàbá máa dìde pé ẹ má worry. Bàbá will intercede on our behalf. Níbi tí bàbá ò mọ̀ pé a ti gbọ́ bàbá tí àwọn ọmọ dáadáa làwọn ọmọ yẹn o. Tọ́ má ti lọ béèrè, tọ́ má ti lọ fẹjọ́ wa sùn. Àwọn làwọn ẹ̀fọ́ àwọn ọmọ yẹn sílẹ̀ o. Baba, the recommendation Baba gave us opened doors for us. People that were asking questions about us, they actually joined us because Baba said, you have to be in that organization. You have to be in that institution. And I remember Batashi Yoruba Day in 2023 in London. Gbogbo event yẹn pátá ni bàbá wà. Bàbá dẹ̀ tún mú ayaba wọn. Wọ́n mú wọn dání wọ́n wá. Bàbá náà tún join wọn. Bàbá was there all through. And I also remember the global conference tá a ṣe ní London Library. There was a conference we held. Bàbá was also there. Tí Ọ̀túnba Kọ́lé Ọmọlúlú náà wà ńbẹ̀. Ìjọ́ tí nǹkan fẹ́ yíwọ́ níjọ́ yẹn. Bàbá náà tún gbà wá níjọ́ yẹn. Bàbá ẹ pẹ́ fún wa o. Ẹ wò mo dọ̀bálẹ̀ lẹ́ẹ̀kan sí. Torí ìdọ̀bálẹ̀ mi, I wish I can do more. Mo mọ̀ pé gbogbo Bàbá Bákàrè àti Madam Àjọkẹ́ Adé, èmi tí mò ń láàgùn ó yé mi. Wọ́n ní yínníyínní kẹ́ni ṣe mí. Mi ò ń ṣe. Bàbá tó wá dàbí òwe dáríjì wá o. Mi ò ń tó ṣe bí òwe o. Tí mi ìbá ṣe tí mò ń ṣe yìí, mo ya aláìmoore. Kò wá ní dá nígbà tí bàbá wà ní gbogbo ayé tí wáyé gbogbo èèyàn wò wọ́n káàkiri. Because we are live on Facebook, we are live on TikTok, we are live on YouTube, we are live on Twitter, we are live in almost different platforms all across the world. And I have to do this. Tẹ̀bárí tí à ń sọ̀rọ̀ pẹ̀lú confidence, tá à ń sọ̀rọ̀ tí a ṣe taṣẹ́ nípa Yorùbá nationalism, tí à ń sọ̀rọ̀ pẹ̀lú ìgboyà, àwọn bàbá ló fún wa ní ìgboyà yẹn o. Bàbá ẹ pẹ́ fún wa, ẹ jẹun ọmọ, ẹ pé 120. Àtọ́ra a fẹ́ máa wò yín, a fẹ́ wò yín kẹ́ máa kẹ́ ilẹ̀ Yorùbá dẹ̀ máa dá níṣejú yín. Bẹ́ẹ̀ ṣe rò wípé n tó yẹ kílẹ̀ Yorùbá rí yẹn. Torí gbogbo tó ń pè ní Pax Yorubana, Yorubanism, the ideology, àwọn bàbá ni wọ́n formulate ẹ̀. Àwa kàn gba tọ́ ẹsẹ̀ wọn lọ ní láfi débi tá a dé yìí. So, àwọn bàbá dáadáa wọ́n sì pọ̀ nílẹ̀ Yorùbá. And we are happy to have Baba with us today. Inú mi dùn o, ayọ̀ mi kún o. Tó bá yẹ pé kí n fi 1 hour kí n mọ fi dúpẹ́ lọ́dọ̀ bàbá ni, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n I'm going to hand over to the moderators because I just wanted to do that tonight. In fact, if I do this in private, it is not enough because mo rántí nígbà tí TYF bẹ̀rẹ̀, we had a lot of pushback. There was a lot of blocks, but pẹ̀lú orí ọ̀fẹ́ àwọn bàbá, we are happy we are here today. Ẹ ṣé púpọ̀ sá o, ẹ ṣé púpọ̀. Bàbá Bákàrè, over to you, sir. Yeah, Ààrẹ, thank you very much. Bàbá lẹ́ẹ̀kan sí ẹ káàbọ̀ sí
àárín wa ní àṣálẹ́. Ká tó bẹ̀rẹ̀ sí máa sọ pé ká gbé bàbá lọ sí ibi tí ká gbé wọn lọ. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ bá kí àwọn aráalé níbikíbi tí wọ́n ti ń wà káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ẹ lórúkọ bàbá àti ọmọ àti ẹ̀mí mímọ́, mo fi kí gbogbo yín jákèjádò gbogbo ibi tó wà tí ọmọ Yorùbá wà tẹ̀dó. Odò àgbèwà o, adé ilẹ̀ ìlérí, ọ̀ní ṣe yín, ọ̀ní ṣàwa náà, ọ̀ní ṣàwọn ọmọ tẹbí o, lágbára Olódùmarè, ire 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 lójú yín máa rí o, ojú yín ò ní rí bi. Mo kí yín. Ẹ jẹ́ kí arábìnrin wa sọ̀rọ̀ torí ilẹ̀ Yorùbá àtakọtabo láàrin o. Ìyáàfin, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ káalẹ́ sà. Adúpẹ́ lọ́wọ́ bàbá. Ààrẹ wọn ti dúpẹ́ a lè dúpẹ́ tó lè. Gbogbo ìgbà la máa dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú àtìlẹ́yìn wa. Tí kò bá sí ẹ̀yin, kò sí TYF. Adúpẹ́ bàbá, adúpẹ́. Àgbà onítàn lórílẹ̀ Yorùbá o. Ibi tí gbé ilẹ̀ Yorùbá dé tó wù yín kó dé láṣẹ Èdùmàrè. Gbogbo àwọn ọmọ tí ẹ ń wò kí kárí ṣe láṣẹ Èdùmàrè, gbogbo wa la máa rí ṣe. Àwọn ilẹ̀ Yorùbá kò ní parun láíláí. Àwọn tí wọn ò mọ iṣẹ́ tẹ́ ṣe, wọn ò ní jẹ iṣẹ́ yín láṣẹ Èdùmàrè bàbá. Ẹ̀yin lẹ máa jẹ iṣẹ́ yín o. Ẹ ní fi wá sílẹ̀ sẹ́nu ìyà o bàbá. Láṣẹ Èdùmàrè, àjọ máa ṣe, ó máa yanjú ní ilẹ̀ Yorùbá lójú ayé yín á dá, inú yín á dùn, ayọ̀ yín á kún. Ẹ ṣé bàbá, adúpẹ́ o. Ẹ kú àtìlẹ́yìn fún wa o. Ẹ ṣeun bàbá, ẹ káàbọ̀ sáàrin wa. Ẹ ṣeun madam. Thank you bàbá, ẹ ṣeun gan. Mo rí pé àwọn èèyàn ti ń dé ǹsẹ̀, àwọn kan sọ fún mi pé àwọn ọmọ bàbá o, pé who is bàbá o. Àwọn ṣáà ń pé bàbá Ìjẹ̀bú ni bàbá máa jẹ́ kó tó di pé a máa pe bàbá fún wa máa sọ lórí ọ̀rọ̀ Awùjalẹ̀. Mo wá ní okay bàbá, ẹ jọ̀ọ́ ṣé lè fún wa ní brief introduction nípa yín sà. Ẹ ṣé púpọ̀. Orúkọ mi ni Ọ̀túnba Gíwá Ayọ̀dèjì Osibogun. Frederick lórúkọ ìsàmì mi. Láìpẹ́ ní ọjọ́ méjì sẹ́yìn báyìí, wọ́n fún mi ní knighthood níjọ Anglican mímọ́. So bá máa pè ẹ ní bàbá olóyè púpọ̀, ọ̀tà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ní ìjọ Kristi wọ́n rí wa ní àwùjọ ìlú, wọ́n dá wa mọ̀ ní ọ̀dọ̀ ẹbí àtàrà, wọ́n pọ́n wa lé, wọ́n fún wa lóyè. Àjọyè ìlú, àjọyè ẹgbẹ́, àdẹ̀jọyè church. Gbogbo eléyìí náà gẹ́gẹ́ bí ìṣẹ̀ṣe wa tàti ń ṣe bọ̀ látọjọ́ kìíní. Wọ́n bí wa ní November 9, 1955 sí ìlú Èkó. Ọmọ Ìjẹ̀bú Òde ni bàbá tó bí mi, Ọ̀túnba Olúfúnminíyì Osibogun, k'Ọlọ́run fọ̀run kẹ́ wọn. Ìyá tó bí mi, Abíọ́dún Ọláyínká ọmọ Adékúnlé Wright. Ìyá mi Ẹ̀gbá ni bàbá ẹ̀. Ìkòròdú ni ìyá ẹ̀, ó wá láti Ìjẹ̀bú. So bí ọ̀rọ̀ mi ṣe dé nìyẹn pé mi ò dẹ̀ ṣe bẹ́ẹ̀ lásán. Ìlú Ìbàdàn ni mo tẹ̀dó, omi Ògùnpa ni mo mú dàgbà. Mo kí yín. Iléèwé University of Ibadan ni mo lọ. Eré ìtàgé ni mo kọ́ níbẹ̀. Mo dẹ̀ ti ṣiṣẹ́ káàkiri. Ní 1979 mo join Ogun State Civil Service as a producer ní Ogun State Broadcasting Corporation. Níbẹ̀ náà
ní àti èmi àtàwọn ẹgbẹ́ mi tá a fi dá nǹkan tó pè ní OGBC2 lénìí ládàálẹ̀ kí olóògbé Bísí Ọ̀nàbànjọ kó tó ṣe àmú wa pé òkè ká lọ dá iléeṣẹ́ OGTV sílẹ̀. Lẹ́yìn ìgbà tí mo ṣiṣẹ́ lóGTV ni mo ti ń àti 1984-85 ni mo ti ń ṣiṣẹ́ fúnra mi. Iṣẹ́ tí mo dẹ̀ ń ṣe kì í ṣe iṣẹ́ ara tèmi nìkan, torí èmi ó yé mi pé tí ìlọsíwájú máa wà, ilẹ̀ Yorùbá ló máa ti bẹ̀rẹ̀. Tí Nàìjíríà bá máa gòkè, ilẹ̀ Yorùbá ló ti máa bẹ̀rẹ̀. So gbogbo nǹkan tí mo ti ń ṣe láàrin ọdún 6, ọdún 7, ọdún 8 sẹ́yìn ní nípa ìlọsíwájú ilẹ̀ Yorùbá. Ibẹ̀ láti gbé pàdé tí mo fi sọ pé iná tiwa ò tíì kú, àìtí ìferú bojú, ṣùgbọ́n àwa máa fa àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wa, a máa fa àwọn dání ni. So ìgbà tá a ṣe tí èmi àti Professor Banji Akintoye tá a dá Yorùbá World Congress lẹ̀, àti àwọn èèyàn púpọ̀ bíi Dr. Akingba, ẹ̀gbọ́n mi, ọ̀gá mi Tọ́lá Adéníyì, àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mi ò gbọ́dọ̀ gbàgbé architect Akínọlá, mi ò gbọ́dọ̀ gbàgbé gbogbo wọn tó kù tá a mọ̀ tá a lè dárúkọ tá a dá Yorùbá World Congress lẹ̀. Nígbà yẹn ni wàhálà wọ́n ń jí ọmọ gbé, wọ́n pa wọ́n lóko ló pọ̀. Lẹ́yìn yẹn ni mo dá èmi àtàwọn ọ̀rẹ́ mi ní Amẹ́ríkà, ní London, la dá Yorùbá Kọ̀yà la dá sílẹ̀. Arú ẹrù yìí dé ibi tó jẹ́ pé àwa ń wá àwọn ọmọ tá a máa gbé ẹrù yìí lé lórí, tá a dẹ̀ máa ràn wọ́n lọ́wọ́. Ibi tí Think Yorùbá Force tí mo rò bẹ́ẹ̀ á ti gbé pàdé nìyẹn. Ní ṣókí, mo ti àwọn ọmọ Ọlọ́run fi jíǹkẹ́ mi, Ọlọ́run fún mi níyàwó dáadáa, mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ẹ̀mí bẹ, ìrètí dẹ̀ wà fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá, pàápàá Akilẹ̀ Ìjẹ̀bú. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣeun bàbá, ẹ ṣé gan ni, akin káàbọ̀ sáàrin wa lẹ́ẹ̀kan sí. Because of those of us who are just joining the space tonight fún ètò tí àṣálẹ́ yìí, a ní ká yẹ kẹ́ mọ̀ pé bàbá Agboola láti Ìjẹ̀bú, àwọn náà ti introduce ara wọn yẹn. And tonight we are going to talk about the Awujale stool, ìyẹn orí ìtẹ́ Awujale. Wọn náà sọ ní àṣálẹ́ yìí. Wo wa la mọ̀ pé nílẹ̀ Yorùbá adé pọ̀, ìṣẹ̀báyé pọ̀, ṣùgbọ́n àwọn adé kan wà tó ń kọjá adé ayẹyẹ lọ, tó ju adé ayẹyẹ lọ. Àwọn tẹ́ pé àwọn adé tẹ́ pé àwọn náà ń shape political conversation wa nílẹ̀ Yorùbá. Àwọn náà ń gbé nǹkan tó ń pè ní economic respect tó fi ń gbé oríyìn fún ilẹ̀ Yorùbá. This kind of adé wọn ni a máa sọ ní àṣálẹ́, wọn ni adé Awujale, orí ìtẹ́ Awujale. And Awujale of Ijebuland is not simply a king. He's not just a king, you know. That stool, orí ìtẹ́ yẹn, it represents a structure. It commands respect a lot. Why is it so strategic in Yoruba land? Why is it so strategic in the entirety of Ijebuland, then expanded to Yoruba land, as I've said? It represents a system that has survived even the colonial encounters, democratic transitions, Ologunde ni o, Onikini Kando ni o. Awujale is always there. Wọn ò fọwọ́ rọ́ ìtẹ́ orí ìtẹ́ yẹn, wọn ò fi sọ̀rọ̀ sẹ́yìn. Nígbà tí ayé ọ̀làjú kan tó wá dé, modernization, Awujale is still there. What is it about this stool? Now, Baba, we are going to look at origins of the Awujale stool, the pre-colonial Ijebu political structure, the Ijebu and the British encounter. That's one of the things I love most. Báwo ni Ijebu àti àwọn British and Britico bọ́n ṣe pàdé, gbẹ̀dọ̀ àgbéyẹ̀wò ní àṣálẹ́. And even the administrative sophistication of Ijebu land. Báwo ni Ijebu ṣe wà so sophisticated? Àwọn tó wọ̀ ní àṣálẹ́. Was Awujale historically a monarch or a strategist, Baba?
Adé tẹ̀ ń pèrè yìí, Adé yìí 2,000 years old, over 2,000 years old ní Wow. Adé Awujale. Mo fẹ́ fi yé yín pé Akilẹ̀ Ìjẹ̀bú ó ti wà in existence as far back early as 10th century. 10th century tá a sọ yìí, a sọ eléyìí based on findings. Nítorí ẹ̀yin tẹ́ bá jẹ́jẹ̀bú tẹ́ bá mọ Ìtòrò Hall, site yẹn ni palace àwọn ọba tó jẹ ní Akilẹ̀ Ìjẹ̀bú tí kọ́kọ́ wà. Nígbà tí bàbá wa Síkírù Káyọ̀dé Adétọ̀nà tó wà láyé, kọ́lọ́run fọ̀run kẹ́, ló gba arákùnrin wa tó wá láti Amẹ́ríkà, ló gbà láàyè láti wá ṣe excavation lẹ́yìn Ìtòrò Hall. Nígbà tí ó ṣe excavation yẹn dé stage kan, ló wá rí nǹkan àwòyanu, nǹkan tó wọn òyìnbó ń pè ní carved paved stones. That is, wọ́n carve òkúta ní ilẹ̀, so ibẹ̀ ló dàbí courtyard ọba. Ibi mẹ́ta ni àwọn historians tó bá wà lórí program wọ́n lè lọ check, torí gẹ́gẹ́ bí ọmọ Ìjẹ̀bú àwọn ò kí ń parọ́, òótọ́ la máa ń sọ, bàbá wa láfihàn jọ. Ilé Ifẹ̀, Egypt àti Ìjẹ̀bú ní ó ní carved paved stone. Tẹ́ bá dẹ̀ wá sí Ìjẹ̀bú, tẹ́ bá lọ sẹ́yìn Ìtòrò Hall, rí ń bẹ̀. Kí la wá carve síbẹ̀? Tẹ́ bá wò nǹkan tó carve síbẹ̀, Agẹmọ ni, ìkan náà wọn òrìṣà Ìjẹ̀bú. So adé tí ẹ fẹ́ gbé yẹ̀wò yìí, ẹ láti fi jígí ńlá wò ó, nítorí kì í ṣe adé 1856 àbí kì í ṣe adé nígbà táwọn òyìnbó dé, adé tó ti wà even kí ọ tó sọ pé English Empire àbí 10th century ni, nítorí nígbà tó kó òkúta tó rí ń bẹ̀ tó kó lọ sí Amẹ́ríkà tó lọ test wọn, ó give ẹ̀dẹ̀rẹ̀pọ̀ òyìnbó ló ní gbogbo yẹn, wípé kíní yìí ó date as far back as the 10th century. Gbogbo àwọn nǹkan tá a dẹ̀ rí bẹ̀ ó wà ní ibi tá a pè ní Ìjẹ̀bú National Museum. So oríṣiríṣi ọba ló ti wà ní Akilẹ̀ Ìjẹ̀bú, gbogbo wọn dẹ̀ rí, wọ́n máa ń fi àmì tí wọ́n lẹ̀ ní. Ìyẹn ni adé yẹn fi jẹ́ adé tó yẹ Akilẹ̀ Ìjẹ̀bú. Ẹni tó wá ṣe tó modernize gbogbo ẹ̀ ní Awujale tó lọ, nítorí 65 years ni bàbá lò lórí oyè, and 65 years yẹn ó gbé adé yẹn, ó gbé lárugẹ, ó gbé dúró, tó jẹ́ pé nǹkan táwọn olóyìnbó ń pè ní integrity, tó ń pè ní honesty, tó ń pè ní forthrightness, tó ń pè ní ẹ̀yà mi lóyìnbó tí n bá tẹ̀ rí, torí kò sí ọba tó dàbí SK Adétọ̀nà, kò sí ọba tó dàbí Awùjalẹ̀. Kí dẹ̀ ń ṣe òun nìkan, àwọn tó ti wà before ẹ̀, àwọn Fìdípọ̀tẹ̀ tún àṣẹ, oríṣiríṣi àwọn ọba, olúkálukú ló ń fi àmì wọn lẹ̀. Àmì tó ń fi ilẹ̀ yẹn ni gbogbo wa ń dé bá, tó ń sọ pé àwọn Ìjẹ̀bú. Lágbára Ọlọ́run Olódùmarè, àwọn tó máa tún jẹ ọba níwájú, àwọn náà ṣe jù báyìí lọ. Ẹ ṣé. Thank you very much. Why is Awujale more influential than some elected officials? Ẹ láyé mi. Why is? Wọ́n rí pé gbogbo àwọn olóṣèlú tó wà tó wá tó máa ń wá, right? Kí ló jẹ́ pé Awujale gangan ó ní agbára ju, and they were more influential ju àwọn political office holders lọ? Bàbá máa ń sọ kíní kan, bàbá ní tó bá tẹ̀ so ọ̀bọ lágídò mọ́ ẹnu ọ̀nà palace,
láti 1960 ṣé by this time ṣé ọ̀bọ yẹn ò ti ní máa sọ̀rọ̀ kò ti ní gbọ́n bàbá gbọ́n ju gbogbo wa lọ torí tó bá ti ń wọlé bọ̀ báyìí tẹ̀ tí ń kí báyìí bí ìgbà tó ń wòrà wọ̀ ni àti mọ̀ nǹkan tó fẹ́ sọ tó bá bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ tó bá jẹ́ rọ́ ló ń pa àti mọ̀ torí bàbá ti pẹ́ ó ti rí gbogbo ẹ̀ ṣé ọ̀rọ̀ olóṣèlú máa wá ó máa lọ but òdìjọ́ tó lọ́wọ́n bàbá pé ọba kúrò lọ́ba máa tó ń lọ so kò sí ijó tí bàbá ò rí rí kò sí eégún tí ò dé palace rí èyí tó máa forí wọlé èyí tó máa fẹsẹ̀ rìn èyí tó máa fìdí wọ́ gbogbo ẹ̀ ni bàbá ti rí so kò sí nǹkan tó jọ ọ́ lójú ju wípé kéèyàn déwájú ẹ̀ kó sòótọ́ kó sòdodo kó dẹ̀ fi ìfẹ́ àwọn ọmọ ìlú ẹ̀ kó fi hàn ibi tí Awùjalẹ̀ fi yàtọ̀ sí gbogbo ọba nìyẹn ọba dẹ̀ ń sọ pé èèyàn dúró kò ní bẹ̀rù jẹ̀bú à ń bẹ̀rù kankan kò sí bẹ́ńtà bẹ̀rù mọ̀ bá ṣe Abacha kò sí gọ́fìmẹ̀ntì tó wá tó lọ even wọ́n lè threaten nípa wọ́n máa yọ ẹ́ kúrò lórí oyè but tó bá ti dúró nídìí òótọ́ ó ti tán òótọ́ ni bàbá fi ju gbogbo wọn lọ òtítọ́ tó ń sọ honesty ẹ̀ àti integrity ẹ̀ ló fi ju gbogbo ọba aládé tó wà ní ilẹ̀ kì í ṣe pé mo ń tọ́jà o ṣùgbọ́n from records from history in the last 65 years kò sí ọba bíi Adétọ̀nà. Thank you, sir. From the way you have spoken tonight, Baba, it seems àwọn aládé wa, their role in the society should be much more constitutional. If I'm correct, Baba, should our traditional rulers have more constitutional roles? Go back to the advent of the colonial masters. Torí wọ́n ní amúkúwọ́ ní wẹ́sẹ̀ ní ibi tí ọ̀rọ̀ kí àwọn òyìnbó tó wá à ń jọba à ń ṣèlú ìlú létò à ń ṣòwò à ń jèrè ọjà ṣùgbọ́n nígbà tó dé a máa lọ sórí ìyẹn o àyè máa lọ sórí ìyẹn nígbà tí òyìnbó dé lọ́dọ̀ wa ó dà wá rú ní lókè ọya wọ́n ṣe indirect rule lọ́dọ̀ wa wọ́n ṣe direct rule ni wọ́n ṣàpè lọ́tún ló sì já nǹkan tó ṣe ni pé wọ́n relegate ipò ọba sẹ́yìn nígbà tó relegate ipò ọba yẹn wọ́n wá fi àwọn ara wọn sí ipò yẹn ẹ̀yin lè imagine kẹ́nìkan dé England kó ní kí King of England kó súnmẹ́yìn torí àwọn ti wá àwọn ti dé kó jẹ́ àwọn ló máa pàṣẹ tí King of England tó bá sọ̀rọ̀ wọ́n máa ní kó gbẹnu dákẹ́ àbí kó lọ tì mọ́lé nǹkan tójú àwọn ọba wa rí nìyẹn tó wá fi di firm kó dẹ̀ tó di firm yìí ni pé àwọn òyìnbó wọ́n ti wò wípé nítorí system wo orú àwa Ìjẹ̀bú a ní Òṣùgbó a ní Pàǹpà a ní Ìlámùrẹ̀ a ní Òdì ìkọ̀ọ̀kan nínú wọn ló ń provide checks and balances for the society tó jẹ́ pé gbogbo ẹ̀ kò ní dàrú ṣùgbọ́n gbà tó dé tó rí agbára for example tó rí agbára táwọn Òṣùgbó ní tó rí ẹ̀dùn méjì pé táwọn èèyàn bá ti dúró síwájú ẹ̀ tó bá ti sẹ́ pé òótọ́ lọ́wọ́ máa sọ ìyẹn lọ́kọ́kọ́ gbé tó ní kọlọ sọnù wọ́n wá bẹ̀rẹ̀ sí ń sọ pé àwọn Òṣùgbó yẹn èèyàn burúkú ni wọ́n kí ló sì jẹ́ èèyàn burúkú nítorí tó bá ti jókòó òótọ́ ló gbọ́dọ̀ sọ ò gbọ́dọ̀ parọ́ so àwọn òyìnbó dẹ̀ wájú ẹjẹ́ lọ́ ṣe mú àwọn Òṣùgbó tiwa lọ́sẹ̀ sọ wọ́n di
èèyàn búburú lọ́ ṣe mú ọ̀rọ̀ tá a máa sọ yà máa sọ bí Yorùbá ni torí ká ba lè rójútu ọ̀rọ̀ wa jọ wá sọ pé táwọn bá ń bọ èṣù wọ́n ní kẹ́hìn tó ń translate èṣù as devil arabi tí òyìnbó tó ti gbé dà wá lédè rú nìyẹn tí ipò ọba tó ṣe kọ́kọ́ sọ di ipò yẹpẹrẹ tí ò bá sí àwọn ọba bí ọba tó ti wà lẹ́yìn ẹ nífẹ̀ẹ́ ẹ dárúkọ Adésọjí Adérẹ̀mí ní Ọ̀wọ̀ ẹ dárúkọ Ọlátèrú Ọlágbẹ̀gí ní Abẹ́òkúta ẹ dárúkọ Adémọ́lá lẹ́kọ̀ọ́ ẹ dárúkọ Kòsọ́kọ́ tá a bá rí àwọn ọba tó ṣàyà gbangba tó dúró tó sọ pé ẹ lè ṣe bẹ́ẹ̀ èèwọ̀ ni ẹ má ṣe báyìí ẹ má ṣe báyìí ilẹ̀ Yorùbá bá ti Ọlọ́run á ti dájú báyìí lọ ká má sọ nǹkan mi. ẹ ṣeun bàbá ẹ ṣeun èmi á dúró díẹ̀ náà Madam Àjọkẹ́ Adé láti Germany ṣé ẹ ti rẹ́dì láti béèrè àwọn ìbéèrè díẹ̀ lọ́wọ́ bàbá ẹ jọ gbọ́ yín tẹ́ wà nílé tẹ́ ń wo bàbá tẹ́ bá ní ìbéèrè kí ìbéèrè tí fẹ́ béèrè ẹ lè tẹ̀ sí ojú àwòrán yín wọn àdọ́dọ̀ wà ní yíbà ẹ̀ lọ́wọ́ kan ni adé kà sí bàbá fún yín ní ìdáhùn sí àwọn ìbéèrè tó bá jẹ́ yín lógún ẹ ṣeun Madam Àjọkẹ́ Adé please. àdúpẹ́ èèyàn kún ẹ ṣeun bàbá wa ẹ pẹ́ fún wa bẹ́ ṣe ṣàlàyé nísìnyí tó jẹ́ pé àwọn colonial master náà fi bẹ́ẹ̀ tọwọ́ bọ àwọn náà bẹ̀rẹ̀ tán tọwọ́ bọ ètò bá ṣe ń to ilẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ ìlú ọba dé tó yẹ pé àwọn náà kọ́kọ́ tọwọ́ bọ̀ lójú kó tó wá di pé wá di àwọn nǹkan ti tó lóṣèlú bàbá mi gbogbo wa láti rí bó ṣe rí tá bá fi bẹ́ẹ̀ wò nílẹ̀ Yorùbá ó dàbẹ̀ ní pé agbára ti kúrò lọ́wọ́ àwọn ọba wa ò lágbára wọ́n ti fẹ́ẹ̀ di orí adé mo fẹ́ kí má ṣe ṣẹnu sọ̀rọ̀ báyẹn sórí adé wọ́n ti fẹ́ẹ̀ sọ àwọn ọba wa di ọba bẹ́ńgẹ́ṣá tí ọba tí ò lágbára tó yẹ pé kò sí nǹkan kan táwọn èèyàn olóṣèlú àbí àwọn èèyàn tí ò yẹ kó sọ̀rọ̀ sọba gan tó yẹ pé wọ́n ń sọ sáwọn ọba wa ó dàbẹ̀ ní pé agbára ò fi bẹ́ẹ̀ sí lọ́wọ́ àwọn ọba wa mọ́ bàbá kí la lè ṣe sí kò yẹ kó rí bẹ́ẹ̀ kí ni ká ti gbọ́ àwọn báńdíìtì wọlé wọ́n mọ́ wọn balẹ̀ Yorùbá wọ́n pa wọ́n bíi ẹdìyẹ ọba báwo ni ká ṣe ṣe. ẹ ṣe pọ̀ ṣe rí ọ̀rọ̀ tẹ́ bèrè yìí ó ti pẹ́ tí kìíní ti wà lẹ̀ ṣe rí nígbà táwọn olóyìnbó wà tí àwọn èèyàn wà the first set of politicians torí mọ bó ṣe ń jayé torí steward torí cook torí gbogbo ẹ̀ ayé tó jẹ yẹn ó sóhun àwọn politicians wa ohun wọn wọ wọn lójú gan so gbogbo yẹn tó yẹ kó ní sùúrù kó tó nǹkan kó bá lè túbà kó bá lè túṣẹ fúnra wọn lọ fi tètè ṣe pé òkè káwọn olóyìnbó yìí kó tètè máa lọ káwọn náà lè jókòó sí castle káwọn náà lè jókòó kó ní steward kó ní servant ìgbà tó wọn ṣe tọdẹ tọwọ́ bọ gbogbo ẹ̀ tó ń ṣe báṣubàṣu àwọn ológun tó wá dé ìjọba rántí ìgbà táwọn olóṣèlú kọ́kọ́ dédé àwọn rọ àwọn ọdẹmọ ọfíṣàrà nígbà tí ó gbọ́ sí àwọn olóṣèlú lẹ́nu kí ló ń pè wọ́n ní kó máa gbọ́ 1 penny a year kọ́bọ̀ 1 kọ́bọ̀ a year nítorí kò gbà tí àwọn olóṣèlú tó wà ń bẹ̀. Nígbà tí military wá dé ni military wá pa gbogbo ẹ̀ pátápátá wọ́n pa yè wọ́n pa ògo wọ́n pa gbogbo everything tó wà lára ọbaṣip because kò sínú constitution or fi sínú constitution
ìpè gbọ́n òyìnbó ṣe fi sínú constitution àwọn náà refuse láti recognize wípé káláyé tó dáyé ọba ló ń fi sípò. Náà tó bá jẹ́ pé wọ́n fi ọba sípò, ìdajì náà politicians tó ń gba political post tó jẹ́ pé ọmọ àdúgbò yẹn ni wọ́n ní lè máa ṣe ìdajì nǹkan tó ń ṣe. So àtúntò ẹ̀ àtúnṣe ẹ̀ wọ́n tí ì ṣe ọdẹ ìdìgbà tó bá ṣe kí organization tó padà sílẹ̀ Yorùbá. Nílẹ̀ Haúsá tí wọ́n ń gbó ẹ̀rà lẹ́nu. Nílẹ̀ Ìgbò wọ́n ń gbó òbí lẹ́nu. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá àwọn politicians àti military wọ́n ti pa gbogbo nǹkan tó ń jẹ́ ọlá, iyì, ẹ̀yẹ tó yẹ kí ọba ilẹ̀ Yorùbá kó ní. So the solution is constitution yẹn tá à ń lò, òfin ilẹ̀ Nàìjíríà tá à ń lò, a gbọ́dọ̀ padà sórí ẹ̀. A gbọ́dọ̀ fún ọba ní àyè tó yẹ kó tó tọ́ sí, because àwọn ni wọ́n pè ní ọba dẹ̀rẹ́ lórí gbogbo nǹkan ní. So tó o bá ṣe jẹ́ House of Rep, o máa wá ọdún 4 wàá lọ. Tó bá jẹ́ Senator, wàá wá ọdún 4, pátáparí ọdún 8 wàá lọ. Tó bá jẹ́ Governor, o lè ṣe ju 2 terms lọ. But kábíyèsí máa wà ń bẹ̀. So kábíyèsí ti rí gbogbo ẹ̀. So ìgbà tó bá kan bá wà ń bẹ̀ tó ń lo 10 years, tó ń lo 20 years. Tẹ́ẹ̀dẹ̀ fún níṣẹ́ tó ń ṣe àfi pé okay kó lọ sí local government àfi kí local government kó máa fún ní poultry amount. Ọba tó ní ọgbọ́n tó ní brain láti develop agbègbè ẹ̀ kò lè ṣe. Tó bá rí gold ńbẹ̀ kò lè súnmọ́. Tó bá rí oil ńbẹ̀ kò lè débẹ̀. Tó bá rí iyọ̀ ńbẹ̀ kò tẹ̀ gbọ́dọ̀ lálàá ẹ̀. Ẹ wá fi sọ́wọ́ ta ni? Ẹ fi sọ́wọ́ òṣèlú tó máa wá láàrin ọdún 4 tó máa ṣe gbogbo nǹkan tó máa ṣe tó máa lọ. Díẹ̀ tá a fi ní ìlọsíwájú nìyẹn. Ẹ ṣé púpọ̀. Ẹ ṣeun gan sir. Àtúntò bàbá mi bẹ́yìn náà ṣe sọ nísìn. Ẹ sọ wípé nílẹ̀ Haúsá wọn ń gbọ́ ẹ́míà lẹ́nu. Àwọn Ìgbò òbí wọn ń gbọ́ wọn lẹ́nu. Ó ṣe wá jẹ́ pé tiwa làwa ń gbọ́ lẹ́nu. Àtúnṣe wo la lè ṣe sídìí yẹn tó fi jẹ́ wípé àwọn politician wa gan wọ́n á lè fi fún àwọn ọba wa, torí àwọn ọba wọ́n sún mọ́ aráàlú ju politician lọ. Lórí ẹ̀kọ́ àti ìmọ̀, àwọn ọmọ tàbí sẹ́yìn mélòó ni wọn ló mọ orúkọ bàálù wọn, mélòó ni wọn ló mọ agbègbè ìlú wọn, mélòó ni wọn ló mọ iṣẹ́ tó yẹ kó bá ṣe. Ìgbà táwa wà kékeré wọ́n ń pè ní civic education. Gbogbo ìgbà tó ti stop teaching history lọ ti pa gbogbo ìmọ̀ tó yẹ káwọn èèyàn mọ̀ tó wọ́n bá lè máa mọ̀ bó ṣe máa hùwà. So púpọ̀ náà àwọn èèyàn ni wọ́n mọ ipò tó bá jẹ́ nílẹ̀ Yorùbá. Tá bá dẹ̀ bímọ tó bá wà ní primary 1, primary 2 tí ò bá mọ gbogbo nǹkan tí ọba yẹ kó ṣe, jẹ́ fún yín lápẹẹrẹ kan. Àbá bàbá, àbá nílé ọba. Kí ni bàbá nígbà tó bá ń lé ọba? Tẹ́ bá rántí àwòrán yẹn, bàbá yẹn ń dọ̀bálẹ̀ níwájú ọba ni. Ṣùgbọ́n let's go back to history. Let's go back to start re-educating the minds of the younger ones. That is the way. Òyìnbó 4-year-old. Tabani, who is the King of England? Ani King Charles. Tabani tani mame a sọ fún yín. Òyìnbó ń kọ́ra wọn ní history. Àwa ń kọ́ra wa ká má mọ history. Ẹni tí ò bá dẹ̀ mọ ìtàn àná kò lè pe tán ọ̀tàn. Ẹ ṣé, ẹ gbà lẹ́nu mi sọ. Ẹ ṣe gan-an. Bó ṣe sọ yẹn.
Ó wá ẹ kú ṣe fún ìbéèrè mi kan tí ẹ tí ì dáhùn. Àwọn ọba wa, ẹ gbọ́, bàbá mi mọ̀ bóyá ẹ gbọ́, ọ̀sẹ̀ tá a ṣì mú yìí ni nǹkan tó ṣẹlẹ̀ sí ọba ní agbègbè Àkúrẹ́ tí wọ́n mú ọba tó kàn pa ọba just like that. Bí ọdún méjì sẹ́yìn náà, àwọn ọba wa kan, àwọn bandit, wọ́n kàn gbé wọn, wọ́n pa ọba, wọ́n ń kidnap ọba, wọ́n ń ṣe bọ́n ṣe fẹ́. Kò, báwo ló ṣe rí báyẹn? Ṣé agbára ti wá kúrò lọ́wọ́ àwọn ọba wa pátápátá tó fi jẹ́ pé wọ́n kàn lè wọlé kọ́kàn gbé wọn pa bọ́n ṣe fẹ́ ni? Ṣé ẹ kó rí bẹ́ẹ̀, ọba aládé? Kíní yìí ó ń bọ̀ ni. Some 6, 7, 8 years ago, for those who remember, tó bá wà lórí platform yìí, ẹ rántí pé gbogbo nǹkan tá à ń pariwo tá à ń warn, we were warning the government in Yoruba land that ẹ kíyèsí àwọn tó ń wọlé tó ń kó motorcycle sórí trailer tó ń wọlé lálẹ́ lóru tí wọ́n ń já wọn lẹ̀ tẹ́ ẹ̀ ní mọbi tó máa bọ́ sí, kó máa bà wá pa wá lára. So ògiri wa ti lẹ́nu, ó ti lánú, aláǹgbá ó ti ráyè wọbẹ̀. Ìyẹn ni ara reason tí Yorùbá World Congress, Yorùbá Kọ̀yà, Think Yorùbá Force, gbogbo wa tá a ṣe jókòó tá a wò nígbà yẹn. Tẹ́ bá rántí, ara boot, ara jacket, ara torchlight, ara whistle, a tún lọ to the extent pé agbègbè tá a bá rí pé ó dà pé wọ́n ń bọ̀ ń bíbáyò, a máa lọ rí flag mọ́bẹ̀ wípé ilẹ̀ Yorùbá nìyí, pé kọ́ má sùn mọ́bẹ̀. Ṣùgbọ́n ọmọ tó bá ṣe apá nìyẹn ń gbé, àwa ṣe apá, gọ́ọ̀mẹ̀ntì ò gbé wa gbà yẹn. So gbogbo nǹkan tá a rí tá a pariwo ẹ̀, ó ti wá ń hù báyìí. Òun ló ń hù lọ́wọ́ lọ́jọ́ kìíní, kọ́lọ́run fọ́run kẹ́ Rótìmí Akérédolú. Gbogbo iṣẹ́ tá a ṣe ń gbà yẹn, òun ló bí Àmọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn tá a dẹ̀ ń sọ yìí, èmi àtọwọ́n kan nígbà tí Buhari sọ pé kò lè ṣe state police, àwa la organize demonstration in 6 Yoruba states pé we want state police, kan tó ṣe grant wa ní Àmọ̀tẹ́kùn. Tí ò bá ṣe yẹn, gbogbo nǹkan tẹ́ ń sọ yìí kò bá ti burú jù báyìí lọ. Ṣùgbọ́n kí ni ẹ̀rọ ìbò? Ọba ìlú lẹ máa tún padà sí, torí ọba ló wà ń bẹ̀ láàárọ̀, ọ̀sán àtàlẹ́. Àwọn ọba ní hunters máa lọ bá, ọba ní farmer máa bá, ọba ní baálẹ̀ máa. Put our obas in charge of security monitoring. Monitoring ni ó ṣe pàtàkì. Monitoring and surveillance. Once you engineer that, the area of implementation, arms and ammunition is left to the police, the vigilante and all the others. But without information, kò sí nǹkan tá a lè ṣe. So a gbọ́dọ̀ form information circle ní ilẹ̀ Yorùbá tó jẹ́ pé tó bá ti rí ẹni báyìí tó ti já wọn lẹ̀ ní motor park, wọ́n dẹ̀ máa ń já wọn lẹ̀, wá já wọn lẹ̀ ní Ọ̀wọ̀. Kẹ́ máa gbéyàn bọ̀ láti Niger, kẹ́ má dúró ní Kainji, kẹ́ má dúró ní Sokoto. Nígbà tí wàá dé Ọ̀wọ̀, kẹ́ dúró, kẹ́ wá já wọn lẹ̀, wá kọ́kọ́ wò round wọ̀ ọmọbìnrin kankan. The next thing tó máa ṣe, wá kọ̀ jókòó. Ẹ dẹ̀ ti kó machine fún wọn, motorcycle fún wọn, tó bá ti sọ̀kalẹ̀, lẹ́yìn ìjọ́ kejì wọ́n ti bẹ̀rẹ̀ sí gun machine káàkiri gbogbo àdúgbò. Kẹ́ tó ṣẹ́jú pẹ́, wọ́n ti mọ gbogbo àdúgbò. Tó máa mọ gbogbo àdúgbò tán, kí ló tún máa ṣe? I'm talking from experience. Wọ́n wá kó àwọn tó wà lọ́wọ́ yẹn,
Next place, Tomalo, the next big town, Ife, Ibadan. Kotoashede, Eko. Bogbele, it is called enemy penetration into your area. So, what you allow enemy penetration? Now, in what Fobani role that you play in the area of surveillance, in the area of monitoring and giving information. And Elma wo àwọn ọba tí wọ́n pa yìí, wọ́n ṣọba yẹpẹrẹ o. Àwọn ọba tí tó ní kùmí ní, àwọn ọba bí ọba tí ò gbàgbẹ̀rẹ̀ tó ń fojú wọn hàn èèmọ̀. Ẹ gbọ́ rí tí wọ́n yìnbọn kò bá. Wọ́n ṣá kò dún. Wọ́n ṣe àfọ́ orí ẹ̀. Àwọn tó ń pè ní ọba tó ti jẹun sára dáadáa. Ó dẹ̀ pọ̀. Ṣùgbọ́n táwọn pípù yìí bá ti rí pé ọba yóò ní àlá o, kọ́ ṣe nǹkan tó yẹ kọ́ ṣe o. Òru ló máa wọlé tó bá gbéyàwó ẹ̀ wá gbọ́mọ ẹ̀ àbí kọ́ gbóhùn gangan. So ibi tọ́rọ̀ yẹn ti gbé wọ́ sí nìyẹn. Give obas the duty to act as chief surveillance and monitoring office for their area. Then you can begin to see changes. Thank you. ẹ ṣe púpọ̀ mo níbèrè ẹ ṣe bàbá ìbéèrè tèmi ó pín sọ́nà mẹ́ta màá kọ́kọ́ bẹ̀rẹ̀ lákọ̀ọ́kọ́. There is a powerful war tí Ìjẹ̀bú Kingdom jà, but it is not well mentioned when in fact mo expect báwọn the new Nollywood wọ́n á fi ṣe movie because bó ń ṣe gbogbo descendants of the Ìjẹ̀bú Kingdom nìkan ló yẹ kó wo movie yẹn, kò dẹ̀ ń ṣe gbogbo ìran Yorùbá nìkan kọ́ ló yẹ kó wo movie yẹn, gbogbo indigenous people gbogbo ayé ló yẹ kó wò, which was the last stand of probably the last stand of the Yoruba race to resist the British imperialism. I'm talking about the Imagbon War. Baba, ṣé ẹ kàn lè fún wa ní highlights díẹ̀ nípa the Battle of Imagbon? Ẹ ṣé sir. Lẹ́ ń bá sọ̀rọ̀ torí àwọn bàbá tó bí bàbá ní Balógun Kúkù, Òtúbùnbọn, àwọn ọlọ́jagun yẹn. Kì í dẹ̀ ṣe pé Ìjẹ̀bú general, the first Ìjẹ̀bú war general ní Òtúbù, and he lived to maybe around the age of 90 something nígbà tó ń jà Ìmàgbọ̀n wọ̀ yẹn. Máa ń gbóríkì kan tó máa ń sọ pé àjòjì tó bá wọ igbó Ìjẹ̀bú ẹ̀bọra àbọ̀ láṣọ. We were disciplined enough to protect our area. Kí dẹ̀ ṣe pé protection of our area lásán, mo ti sọ níbẹ̀rẹ̀ mo ní àti wà bí 10th century. Ìjẹ̀bú had 3 principal walls. Ògiri, Tọ́mọ, to protect ilẹ̀ Ìjẹ̀bú. The first one was erected at Erodo, Odelo, all the way down by Birikisu Ṣùgbọ́n. So he acted as a first barrier against any incursion. Àtúwá lọ sí from Makunmi, De Ẹ̀pẹ́, and all those areas. Àtúwá ní wall kan níbẹ̀. So the only areas left was just the riverine area. Tẹ́ tó bá mọ history, tẹ́ bá wo Yemoji lọ lẹ́yìn lọ sí odò tó wà lẹ́yìn odò gbogbo yẹn mo ti gbàgbé ẹ̀ lọ sí Rẹ́mọ. Those are the areas we did not cover. Now we stopped àwọn òyìnbó
from going in. Kílẹ̀ kó wá àgbẹ̀rù lórí wọn. Èlò lẹ́rù yín àfún wọn ní owó Ìjẹ̀bú. Tí àwọn èèyàn bá bọ̀ Èkìtì Ìbàdàn tó bá ń bọ̀ àgbẹ̀rù lórí wọn. Kílẹ̀ fẹ́ àwọn fẹ́ jígí òyìnbó. Àta jígí òyìnbó fún wọn. That was how we were conducting our trade. And everybody was happy. Beyond that is that Atuani, something like history, please, historians, we had close to 18,000 soldiers. In our 18,000, there was the Yoruba Wars going on. And Ekiti Army requested that we come. I hope Professor Banji Akitoye is somewhere around there. Some of these things, no, I learned from them. So our army was depleted by half. Now, they had a particular person called Captain Bauer. That I want to every photograph pẹ̀lú Ọba Túnwàṣẹ. That photograph was later. But nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé Bauer was a very, very cruel officer. And cruelty ó pay fún on the long run. Because àwọn Ìjẹ̀bú wọ́n jẹ́ kó gbórí lọ́lé. Ó ti yé yín nǹkan tí mo ń sọ. Are you okay with are you done with the question? Ó dà pé a ti lose bàbá network. Wọ́n padà wá. Àwa okay. Baba is back. Àwa okay. What can they try ni? Àmà sọ ti wá. Wọ́n àti ti sẹ́ pé wọ́n gbórí wọn padà. Ó ti yé kó yé yín. Ó ti yé wọn. So, wọ́n ní pé okay. Ẹ lè máa àwọn Awujale ní ẹ lè sọ fún òun iye tí ẹ máa san, iye báyìí lẹ máa san. Wọ́n ṣáà lọ́wọ́ bọ̀. Final one náà ni pé àwọn Ìjẹ̀bú yìí agídí wọn pọ̀ ó máa gbọ́ràn kankan. So wọ́n send 4 soldiers get wọn. Wọ́n lọ recruit soldiers tó lò ní West Africa. Ṣé pé àwọn British gbogbo West Africa lọ kó soldiers tó bá wọ́n lọ gba soldier láti ilẹ̀ Haúsá láti wá jà war nílẹ̀ Ìjẹ̀bú. Àborí wọn. Wọ́n tún try lẹ́lẹ́kejì àtúborí wọn. Ìgbà tó yá lọ́wọ́ dictate. Ṣé pé nǹkan tó ba ayé jẹ́ ń sẹ̀yìn tó ń pè ní owó ó ti pẹ́ tó ti bẹ̀rẹ̀. Àwọn kan gbẹ̀bọ̀dè. Wọ́n ti gbẹ̀bọ̀dè. Lóyìnbó wá fi orí creek yẹn lọ́gbà tẹ́bá wo yẹn orí omi yẹn lọ́gbà. Ibi tó wá sọ fáwa pé wọ́n ń bọ̀ ìkàwárò bí wọ́n máa kọjá wá láti other side Yemoji. This is history. Some is distorted, some are factual, but the most important thing is there is a story behind what I'm telling you. So, what they say invent machine gun. Burúkú kan gbà yẹn. Machine gun yẹn ni wọ́n gbé wá tó fi face àwa. Nígbà tí kinní yẹn pọ̀, ogun dáná ṣugbó àbí ìmàgbọ́n wọ̀ ni wọ́n pè. The set fire and there was so much confusion. Let us call it a war. Let's call it for humanitarian purposes. Let's call it the Magbon human massacre.
the Imagbon human massacre. And I repeat, the Imagbon human massacre was the killing, the reckless killing of the Ijebu army so that the British can get penetration into Ijebu land, raise the British flag, and from there, raise another team that went and outmaneuvered Benin Kingdom to mean another Benin massacre. So when you're looking at history, 1892, 1894, 92, the Magbon War, 1894, the Benin massacre. So these two massacres, the United Nations must look at it and compensate Ijebus adequately for the loss of lives of people who were bold enough to defend their homestead. So from there, wọ́n bẹ̀rẹ̀ sí tweet sí àwọn ọba wa bó ṣe wù wọ́n. Tó bá gbébọn sórí ẹ̀, tó bá ní jókòó, ṣé wàá jókòó, especially tó ti rí bó ṣe pa bíi 5,000 soldiers. So ibi tí ọ̀rọ̀ yẹn wà ní it's not only a movie. Tẹ́ bá wo kíní on social media, wọ́n ti ń ṣe AI representation ẹ̀. Nǹkan tó yẹ káwa máa ṣe ni pé in all our schools, from primary, secondary, we must be teaching our children the valiance, the brilliance, and the gallant nature of our people, so that our knowledge imbibe some of these things, and then it continues to be our culture. Kì í ṣe ẹni tí ó káwọ́ sẹ́yìn tó máa gbá etí ẹ̀. Ṣùgbọ́n nígbà tó yìnbó dé, wọ́n sọ wá di ẹni tó káwọ́ sẹ́yìn tó máa kán níkò tó dẹ̀ máa gbá etí ẹ̀. Ẹ ṣé púpọ̀. Ẹ ṣé sir. Thank you so much, sir. Because mo dúpẹ́ pé ṣe fún wa ní insight lórí Imagbon War. Àwọn lessons tí mo lè, àwọn ọ̀rọ̀ tí mo dì mú ni pé there were internal saboteurs. Àwọn ni wọ́n jẹ́ kí torí Ìjẹ̀bú, he was fighting on behalf of the entire Yoruba race. Àwọn ló jẹ́ ká lù sí ogun yẹn. Mo wá fẹ́ béèrè sir. Okay, yes sir. Very sorry. Nǹkan tí àwọn tó ṣe history tó kọ́ wa ni pé tó bá jẹ́ kí bí Ìjẹ̀bú ṣe kó àmì lọ sí Èkìtì ni àwọn tó kù ní ilẹ̀ Yorùbá, wẹ́ Ìbàdàn àmì àbí Ẹ̀gbá àmì, wọ́n join Ìjẹ̀bú, òyìnbó ò lè ráyè kọjá. Ṣùgbọ́n ìjà lára kò tán bọ̀rọ̀. Ìjẹ̀bú ló ń jà, kò sí tó kàn wá. Òun ni gbogbo a ṣe dẹrú òyìnbó dọ́là. Ẹ carry on. Ẹ ṣé sir. Báwo la ṣe á fẹ́ bọ́ níbi tírun tó ṣẹlẹ̀ ní Imagbon ṣe ní ṣẹlẹ̀ mọ́lẹ̀ Yorùbá? Torí almost nothing has changed. Because tá a bá ń sọ̀rọ̀ nípa Pax Yorùbá náà, pé kí ilẹ̀ Yorùbá ká wà papọ̀ láti lè survive what is coming. How can we survive in this multipolar world order? What is the permanent solution to saboteurs in Yoruba land? The fifth columnists that sold out during the Imagbon War, the fifth columnists that sold out during the Adubi War in Egba Kingdom, the fifth columnists that sold out against Chief Obafemi Awolowo, the fifth columnists that sold out against MKO Abiola during the June 12 struggle, the fifth columnists that are still selling out in 2026.
that they do not even care tílẹ̀ Yorùbá bá lè dogun tó bá lè dàrú. Báwo ni a ṣe lè survive àṣeran nígbà tá a ní àwọn kan tó pé from generation to generation àmọ́ bóyá wọ́n máa ń reincarnate ni kò yé wa pé ibi tí ayé Yorùbá tí nǹkan burúkú àti ṣe Yorùbá ìbẹ̀lẹ̀ ti bá wọn tí wọ́n á jókòó ń bẹ̀. Báwo la ṣe lè survive wọn sà? You see, where there's no unity, you cannot have progress. Where there's no unity, you can't have progress. Are we unified yet? No. How can we unify ourselves? You have to go back. It's still education. It's still schooling. We have to go back to the basis of children from primary. Unity. If also work for very simple. Kini agbajowo la fin soya. The ìfọwọ́sowọ́pọ̀ àgbájọwọ́ la fi ń sọ̀yà are the basic principles of progress, and Yorubas have not imbibed it. Akànbímọ, ọmọ ń kàwé, ó graduate, àdéjọba ti lọ youth service, àjùlẹ̀, ó tán. There's no sense of belonging that ilẹ̀ Yorùbá nìyó, I will defend it. Ẹ̀ ń kọ anthem, à ń ṣe anthem. Kò sí nǹkan tá à ń ṣe ṣùgbọ́n ẹ lè gbin iṣu kẹfẹ́ kákòkò we have not implanted unity amongst ourselves. Àìtí ríra wa as one. Nígbà tá a pè wá sí London tẹ́ni ká wá resign treaty. Luckily, olóyè Lékan Àlàbí òun represent ààrẹ Látòṣà, èmi represent Balógun Òtúbú. Àwọn tó sign the end of the Yoruba war nìyẹn. Now, after the end of the Yoruba wars, have we gotten ourselves together? Awolowo try through political party, Ọ̀tẹ̀, Àfífọ̀. We were making progress. Out. So let's go back again to civic duties. Our civic duty is to unify Yoruba land. We'll begin to teach our children exactly what can make them proud of being a Yoruba race, and then we can go on. But without that, because see, we were thinking about sáà ẹ̀fún súnú atẹ́gùn ni wọ́n máa blow away. Ẹ ṣé sà, mo ní ìbéèrè mi ṣì kù méjì o ní tó hand over fún bàbá Bákàrè. Ẹlẹ́ẹ̀kejì bàbá, a máa ń gbọ́ different arguments lórí social media. Mo láwọn ọ̀rẹ́ tó yẹ pé argument yìí báyìí wọ́n lè lọ́ọ̀ka ara aṣọ mọ́ra wọn lọ́rùn. Mo máa ń fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni o. Ọ̀rọ̀ tí mo dẹ̀ fẹ́ sọ yìí tí mo fẹ́ náà bá gbọ́ ẹ ti mọ̀ pé ẹ jọ kí ni ìyàtọ̀ láàrin Rẹ́mọ àti Ìjẹ̀bú? Ṣé Ìjẹ̀bú ṣe Rẹ́mọ ni wọ́n ni? Mo sì rí Rẹ́mọ àrùn ṣe Ìjẹ̀bú o. Wọ́n ní kí ló ṣẹlẹ̀? Kí ni reason, kí ni ìyàtọ̀ láàrin Rẹ́mọ àti Ìjẹ̀bú, àti ẹ bá wa sọ̀rọ̀ nípa Ìjẹ̀bú state. Ẹ ṣé púpọ̀ sà. Kí ni ìyàtọ̀ nú Scottish àti Wales àti English kọ́ ní gbogbo wọn? British gbogbo wọn. Ọ̀tàn. Kò sí ìyàtọ̀ nú Rẹ́mọ àti Ìjẹ̀bú. Ọmọ ìyá, ọmọ bàbá ni wọ́n. When the time came tí àwọn Rẹ́mọ ẹ bá ń gbọ́ èdè yẹn náà àti máa yé yín. Tí wọ́n sọ pé okay, àwọn fẹ́ dá dúró. The reasons are not far-fetched. Táyé àti Kẹ́hìndé wọ́n lọ jíjọ́ wà títí ọjọ́ ayé wọn. Ó máa dé stage tí kan pọ̀ nù wọn, especially tí kan bá jóbìnrin, tí kan jẹ́ ọkùnrin. So ẹ wò ó pé Rẹ́mọ obìnrin ni, ó lọ sílé ọkọ ẹ̀. Ẹ wò ó pé Ìjẹ̀bú ọkùnrin ni, ó dúró sílẹ̀
tiẹ̀ ṣé ẹ lè rí lára kẹsẹ́ pé Kẹ́hìndé àti Táyé wọ́n ṣọmọ ìyá wọ́n ṣọmọ bàbá ẹ má wọrí wọ́n mú kinní tó máa ń mú lọ yẹn ni o but ẹ máa gbóhùn mi èmi á máa sọ̀rọ̀ but ó máa mú náà yẹn dé sẹ́yìn láìpẹ́ ẹ jọ ask them to put on the generator kọ́tà ń wò náà nìyẹn ara kọ́tà ń sọ nìyẹn so kò sí yàtọ̀ nù Ìjẹ̀bú àti Rẹ́mọ kò sí yàtọ̀ ẹni tó bá sọ pé yàtọ̀ wà kò mọ history and Olúwẹ̀ agent of disunity ni especially tí ó dà pé àwọn méjèèjì ṣẹ́wọ̀n pé ara yàtá jẹ́ títí di ọjọ́ ìní ní pé àfojúdi òyìnbó so àfojúdi òyìnbó lọ ṣe we are the only province that has not been created as a state in the whole of Nigeria. Why? Because we had the audacity of telling the British. So, ìgbà tó máa fìwé lẹ̀ tó ń ṣe gbogbo ẹ̀ tó bá lọ tó bá bọ̀ wọ́n máa méṣẹ̀ pé wọ́n fún wa ní nǹkan tó jẹ́ tiwa ni. À ń jẹ́rẹ̀ pé ìwé tó yìnbó kọ́lẹ̀ Hausa Fúlàní ló kọ́lẹ̀ fún. So all the states creation Ìjẹ̀bú because they know that if they give us a state in no time, if they give us a state in no time, on parọ́ ní Thailand, ó máa kéré, Thailand tẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀, Singapore, ó máa kéré sí Ìjẹ̀bú-land. Ṣùgbọ́n wọ́n ti fi gbogbo kìíní wọ́n ti frustrate growth and development of Ìjẹ̀bú-land. Tó jẹ́ pé Òru Ìjẹ̀bú Òde tó jẹ́ provincial capital nígbà yẹn títí dìsìnyí kò dá bẹ́ẹ̀ kò dá rárá àtọ́ ẹ má fìyà jẹ wá jù báyìí lọ. So Ìjẹ̀bú state or Ìjẹ̀bú Rẹ́mọ state orúkọ tẹ bá pè Ìjẹ̀bú ní Ìjẹ̀bú ń jẹ́ Ìjẹ̀bú nídìí state orúkọ kan lẹ máa kọ́ pè kẹ́ tó pè kejì ìzáàdà kẹ́ pè Táyé àbí kẹ́ pè Kẹ́hìndé ṣùgbọ́n Táyé àti Kẹ́hìndé ọmọ ìyá ọmọ bàbá ni wọ́n. Ẹ ṣé púpọ̀ sà. Last question sir. Ó ní A ó dẹ̀ ní B. Gbà tí mo rí orúkọ yín lára àwọn nominated princes fún Awujale inú wa dùn gan o. In fact mo fi social media page mi mo fi promote nígbà yẹn pé Ọlọ́run á jẹ́ kí lágbára Olódùmarè pé kó kan daddy. Mo wá fẹ́ béèrè sà torí arípọ́n ti suspend àgbọ́ any latest nípa the Awujale nomination succession àti gbogbo àwọn kingmakers because there were protests wípé state government fẹ́ intervene. Ẹ jọ̀ọ́ kí ni current situation of things àti pé kí ni situation of things nípa candidacy tiyín náà torí inú mi á dùn tẹ́ bá jẹ Awujale dádì o inú mi á dùn gan á wà Nàìjíríà o. Ẹ jẹ́ ká kọ́ sọ kìnìún mi wá lórí ètò yìí láti wá polongo ọ̀fẹ́ Awujale wọ Awujale. Mo wá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá gẹ́gẹ́ bí Ìjẹ̀bú tẹ́ fẹ́ sọ̀rọ̀ nípa throne Awujale. So ambition tèmi ẹ má jẹ́ kó di iṣẹ́ tá a wá ṣe bíbá ẹ ká má jẹ́ kó di lọ́wọ́. Ọlọ́run Olódùmarè ó ti mọ orí tó máa dádé nígbà tó bá yá á fi gbogbo ẹ̀ hàn. Ṣùgbọ́n mi ò fẹ́ wá sórí ètò yìí kí n máa sọ̀rọ̀ nípa bíbá náà. Ayé ò gbà mí kò dẹ̀ sí lẹ́tọ̀ọ́ mi láti máa sọ̀rọ̀ ṣẹ́wọ̀n pé mo lọ́wọ́n àgbààgbà ní Akílẹ̀ Ìjẹ̀bú. Púpọ̀ nínú wọn ń wo ètò yìí. Ọlọ́run ní jẹ́ ká ṣì sọ, Ọlọ́run ní jẹ́ ká ṣì wí. Ṣùgbọ́n láti lọ sí orí wọ́n ṣe kíní.
Let me explain to everybody at home that this whole situation, 64, 65 years, is a very, very long time. Àṣà, ìṣe, ìmọ̀, oríṣiríṣi, àti dàrú, àti dàpọ̀. So we are in a learning process. How do I mean learning process? Learning process, for example, nígbà tá a bẹ̀rẹ̀, mo ní Òṣùgbó, mo ní Ìlámọ̀rẹ̀, mo ní Òdì, mo ní Pàǹpà. These are the administrative governance style Tanini Ijebu land. But over the years, ẹni tó ṣòṣùgbó tó kú àrí replacement, ẹni tó ṣe Ìlámọ̀rẹ̀ tó kú àrí replacement, ẹni tó ṣe Pàǹpà tó kú àrí replacement. Kì í ṣe pé kò sí replacement, but the process of selection and installation could occur. So, nígbà tí bàbá wa ṣaláìsí, la wá wòye pé ká tó lè lọ, fill in the blank spaces. So the first step tá a take é pé kí ìdílé Ìfúnṣẹ̀gbà kó lọ mú ọmọ oyè wá came as a result of over 100 years of waiting. That family waited 100 years to produce the next king. So ọmọ ti pọ̀ nílé Másì, àtọmọba, àtọmọ òjòyè, gbogbo everybody ti pọ̀. So nígbà tó ní káwọn ọmọ bá jáde, ẹ jẹ́ fún yín l'example kan. Tí ó bá jẹ́ ọmọ ẹrú, tí ìdílé dẹ̀ wà, tí àwọn ọmọ ọba tó ò sí ńbẹ̀, tó dẹ̀ jẹ́ pé wọ́n ló ń gbé bẹ̀. After some years, téwé bá pẹ́ lára ọṣẹ, á ṣe kí ni o? Ẹgbẹ́ àdọ̀ṣẹ. So after some time, ìyẹn wà. So we could not say that don't come until that process máa fi emerge. So we were in a learning process at least. So agbẹ́sẹ̀ kìíní, government ní ẹsẹ̀ tẹ́ gbé yìí, Ọlọ́run má jẹ́ kó lọ gbé yín lọ court o, ó jẹ́ pé court lọ ti máa gbé adé kúrò lórí ọba o, ẹ lọ padà sílé kẹtún ètò tó. A tún padà, a tún lọ, wọ́n ní àsìmáfà àwọn kan tẹ̀ ti lọ court tí ò ń ṣọmọ oyè, wọ́n ti lọ court. Government tún wò ó pé ibi tí ẹ̀ ń bá rọ̀ yìí lọ, Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé wọ́n ní Àwùjalẹ̀, kó jẹ́ pé court ni wọ́n ti máa dá gbogbo process dúró. Ó wá pé ọ̀tún, that is ìdílé, wọ́n pé òsì, èèyàn àfọ̀bàjẹ́. Ẹ fi yèdénú o, ẹ wo kinní yìí dáadáa, ẹ cross T kẹ̀dẹ̀ dot I, kẹ make sure pé by the time tí ọba bá máa mú ọmọ oyè jáde, kì í ṣe ọmọ tó jẹ́ pé wọ́n máa lọ bọ́ adé lórí ẹ̀ ní court ni o, either High Court, Court of Appeal, or Supreme Court. Why? Because this crown, this throne, is over 2,000 years old. And you cannot afford to make any mistake about it. So, if government in its wisdom can advise that look deeper, look more carefully, nítorí tó bá sọ pé ta ló kọ̀sẹ̀ wá ní ẹni báyìí ló wà lórí oyè, kò ṣe dáadáa ni, Ọlọ́run má jẹ́ kárí kò ṣe dáadáa o. So gbogbo process yẹn is a learning process after 65 years of nothing happening. Ṣé ìgbà tó bá kan bá wà bẹ́ẹ̀ lẹ́yìn kan máa jókòó pé yes, kábíyèsí tẹ́ bá kú, ẹ jẹ́ ká nǹkan báyìí ló máa ṣẹlẹ̀, ẹ jẹ́ ká ṣe báyìí, Olúwa ò ní ríjọ́ kejì. So ètò ní Ìjẹ̀bú, àmọ́ nǹkan wá tò,
bá ṣe ń tò lọ́tún là ń tò lósì. Èyí tá dẹ̀ wà important ni pé our own pride and the integrity of Ijebu race must remain intact, untouchable, intact and untouchable. So that process, we will fine-tune it, we will polish it, we will brush it until we get the best out of it. Because only the best is good for Ijebu land. It's not necessarily for us to quickly, hurriedly go and pick any, because ẹ wo gbogbo adé tó wà nílẹ̀ Yorùbá, Ọlọ́run jẹ́ kó sọ wájú báyìí lọ. But some people will tell you the social madness, in the process of social madness, Ọlọ́run ní fún wa ọba social media. So a whole lot of social media obas ló ti wà nílẹ̀ Yorùbá. Àwa ò dẹ̀ fẹ́, Ìjẹ̀bú ò fẹ́ social media ọba. We want a king who has pride, who has integrity, who has a background to do Ìjẹ̀bú proud. And so be it. Àwọn tó ń pè ní alálẹ̀, you can imagine 2,000 years ọba mélòó ló ti jẹ nígbà yẹn. So if you look at obas in 2,000 years, tí gbogbo wọn wà níbi kan tó sùn, tó ń gbàdúrà kí Akilẹ̀ Ìjẹ̀bú kó dáa. Ṣé ẹ wá rò bẹ́ẹ̀ ẹnìkan tó lóun lọ́gbọ́n àbóhun ní kíní ó lè ní ọgbọ́n 200 years ago àbí 400 years ago or 500 years ago? Possible. So spiritually, Ìjẹ̀bú is protected. A dẹ̀ tún sọ pé àjòjì tó bá fẹ́ gorí ìtẹ́ Awùjalẹ̀ ẹ bọ̀rọ̀ abọ̀ láṣọ. Ẹ ṣé púpọ̀ sà. Bọ̀bákàrè ẹ take over. Ẹ pè fún wa o. Àwọn àpẹ fúnra wa. nínú ọ̀rọ̀ tí ó wú àwọn èèyàn lórí, ìkan náà mo gbé sí orí atẹ́gùn tí ẹ ń wò wájú yìí pé bàbá ní pé where there is no unity, you cannot have progress. Ẹ jọ̀ọ́ bàbá, a máa rọ̀ yín ṣe gẹ́tì mí sìn bí a ṣe lè rí progress nílẹ̀ Yorùbá. Torí gbọ́dọ̀ tẹ́tí sọ́ọ̀sìn tẹ̀ sọ̀rọ̀ kò sí kò tó jọ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn at all. That means that Yoruba is the primary thing we should think about. Because ilẹ̀ tí ò bá ti sinmi, tí ò bá ti ní ìsinmi, tí ò ní ìtẹ̀síwájú, tí ò ní ìsinmi kò lè sí ìtẹ̀síwájú ńbẹ̀. Ilẹ̀ tí ò bá ti ní ìsinmi, èèyàn ò lè sin Ọlọ́run pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Ilẹ̀ tí ò bá ti ní àlàáfíà, èèyàn tí ò lè ní ìfọ̀kànbalẹ̀ láti pe Ọlọ́run Ẹlẹ́dùmarè, àbí kí oníṣẹ̀ṣe kó pe Ẹlẹ́dàá ọ̀run ayé, àbí kí àwọn ẹlẹ́sẹ̀ ní kan pín Ọlọ́run títí wọn. Ìyẹn fi hàn wá pé ilẹ̀ Yorùbá yìí ni kó jẹ wá lógún jù. Kí ni a lè ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tá a lè fi gbé yẹ̀rọ Yorùbá kó jẹ́ pé òun ló máa jẹ́ primary thing fún wa. Ló ti kọ́kọ́ pàrọ̀ wá fún wa. Ọgbọ́n tàgbọ́n tó gbé wa délé ọlá, òun náà lọ padà tó wá rí wa sẹ́yìn. Àwa tá ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́, àti àdàdín à ń fọwọ́ tì sẹ́yìn. Ìlú tí ò bá sóòótọ́, tí ò bá sódodo, ẹ lè rí unity. That is the second. Truth will set you free, Yoruba land. It's only the truth that can set Yoruba land free. Àwọn tó wà níwájú wa tó ṣòótọ́ àgbọ̀ à ń jẹ̀yẹ̀ léni. Àìsòótọ́ wa, àìṣòdodo wa ni ò lè jẹ́ ká rìn pọ̀. Torí à trust ara wa. Ìyẹn lèkìtì máa fi wo Ìjẹ̀bú máa. Ẹ̀yin tẹ́lẹ̀ ìjókòó tẹ́ ṣe unity ní 1895 àbí 1880 kí ni ẹ rán mi létí yíyá yẹn. Ìyàwó la ṣe unity Yorùbá unification. Unification treaty yẹn ó sọ bẹ́ẹ̀ pé a máa bára wa ṣòwò, a máa bá wa ra wa ṣọ̀rẹ́, if that alone is what we bring to the table, which you tried then,
But there's a division, a sharp division between the realists in Yoruba land and the pretenders. Pretenders ló pọ̀ láfẹ́nifẹ́re tó fi di nǹkan tó di léni Ọlọ́run jẹ́ kó tún ṣe dáadáa jù báyìí lọ. Pretenders ló pọ̀ ní Yoruba Council of Elders. Àwọn tó jẹ́ realist bíi tìyín tó bá ti jókòó tó bá ti pé mẹ́rin márùn-ún wọ́n máa rán ẹnìkan kó lọ tún wọn ká. So we have to go back to our drawing board. Drawing board tá dẹ̀ ń ṣe yìí ni ọba ló ní ìlú. Ọba ló ní ìlú. Ọba tó bá dẹ̀ ń parọ́ ẹ̀ rí pé nígbà yẹn wọ́n máa ṣígbá fún ni. Ó yìí máa padà sí yẹn o. But let's go in search of truth so that we can get unity. If we don't go in search of truth, we won't get unity. Thank you. ẹ ṣé bàbá, ẹ ṣé gan. Nǹkan kan wà tó pé tí gbogbo Nàìjíríà tí gbogbo àgbáyé báyìí wọ́n ti gbé tó tún wá gbé ilẹ̀ Yorùbá dé káàkiri ilẹ̀ àgbáyé ọ̀nà ń pè ní ojúde ọba. Bàbá ẹ jọ̀ọ́, because ojúde ọba has become globally recognized káàkiri gbogbo àgbáyé, how does that festival reinforce the authority of Awujale? From history, that is a basic unification festival that Ijebus have. Join any Christians, àwọn traditionalists àti Muslims ló máa ń jáde láti lọ kí Awujale. That is saying something. That ọba tó jẹ lọ́tún, tó jẹ lósì, tó tún jẹ láàrin, òun ni agbègbè ẹ̀ ń tóbi sí. So ojúde ọba is a catalyst for growth and development in Ijebu land. It's well protected, well guided, and some years, nígbà tí Awujale, bàbá mi, tí ayé ò bá sí kó wà lójúde, ayé máa ń ṣojúde. So gbogbo ẹ lọ fọkàn balẹ̀ pé ojúde ọdún yìí, ó yan Awujale, ó tí yan Awujale. Ojude is a constant phenomenon in Ijebu land, and it will continue to grow bigger and bigger than expected. So, kò ń ṣe àìsínlé ológì ní lédìlé èkúté, no. Bàbá kú, àwọn bàbá yìí kú, àwọn bàbá tó kú lọ ní kò ní gbàjẹ́ nígbà tiwa. Iná ti kú, ó ti fẹ́ rúbojú. Àgùntàn kú, ó fọmọ ẹ̀ rọ́pò. Awujale lọ, ó fi gbogbo Ìjẹ̀bú ṣọ́lé. Gbogbo Ìjẹ̀bú ló ń ṣọ́ ojúde ọba. Mìmì kan ò dẹ̀ ní mì wọ́n. Kankan ò dẹ̀ ní ṣe kankan nù wa. Ìwòye àmọ̀dún àtúwá pẹnu pé pọ̀ láti jó. A máa retí yín o. Àmọ́ ẹgbẹ́ tí wọ́n wà, but ẹgbẹ́ tó bá wà òun láti wá lọ́dún yìí. A dẹ̀ ń fi àsìkò yìí pé gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú. Ẹ má sọ pé àwọn tí yan Awujale àbí wọ́n máa yan Awujale, ìyẹn ò ní jẹ́ kẹ́ ṣojú ṣe yín. Àwọn èèyàn. Kárí ọmọ arábìnrin mi. So ìyẹn ni a máa fi hàn wípé bàbá ó fi ọmọ rọ́pò. Ẹ̀yin ọmọ bàbá tẹ́ wà anywhere tẹ́ bá wà, ẹ jáde nílé lóko, ẹ wá ṣe kí àwọn kọ́wọ́ gan máa wò yín níbi tó wà. Kó ní gbèrè, ẹ ṣeré, àdẹ̀ ṣeré, kó bá dà, kó bá lè dà. Ẹ ṣé púpọ̀. Ẹ ṣé bàbá. Ẹ̀yin tẹ́ wà pẹ̀lú wa ní orí Twitter, tẹ́ wà pẹ̀lú wa lórí YouTube, Facebook pàápàá jùlọ àti YouTube náà ti ń ju ìbéèrè síwájú. Adúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni. Látorí TYF Park, ẹ jọ̀ọ́ please, if you want
to speak with Baba. If you have a question to ask Baba, and please raise up your hand. We'll bring you up. We are about to close the program, so Baba will rest me. We'll rest there for tomorrow's church service. Hey Joe, please, let's see you bring your hands up. Baba Joe, as I will be rounding up my questions. If Awujale's stool disappears tomorrow, what will Yoruba lose? God forbid. Abiashe. We have a lot to lose. No, content. Torí ṣe mọ̀ pé orí afẹ́fẹ́ la sọ̀rọ̀. Kọ́ má lọ AI pé mo sọ pé ẹ sọ dáadáa kó ba lè yé àwọn aráyé. Mo ní tó wá dé ọ̀la, if Awujale institution disappears tomorrow, what will Yoruba land lose? Lose. Nǹkan tí ò lè ṣẹlẹ̀ ẹ̀ lè lose. Bẹ́ẹ̀ni. Kò possible. Ṣé a máa ní atẹ́gùn òní fẹ́ ni? Ṣé a máa ní òrùn òní yọ? Ṣé a máa ní òṣùpá òní yọ? Òṣùpá ní Ìjẹ̀bú. Òrùn ní Ìjẹ̀bú. Adé yẹn ìràwọ̀ ni. Kò dẹ̀ sí bí òṣùpá bí sọ́mọ̀ ṣe lè dúdú tó ṣùpá bá yọ. Ayọ̀ ń tiẹ̀, àbí? Tórùn bá yọ, ayọ̀ ń tiẹ̀. Tíràwọ̀ bá yọ, akárí gbogbo ayé. Akílẹ̀ Ìjẹ̀bú kò sí yẹn ọ̀tẹ̀ lè ṣẹlẹ̀. Kò lè ṣẹlẹ̀ because nǹkan tó ti last over 2,000 years kò wá lè dì sí. Yes, nǹkan ní kò sí bẹ́ẹ̀ mọ́. Ẹ ṣé. Bẹ́ẹ̀ni, bàbá ẹ ṣeun, ẹ jogbo ẹni tẹ́ ń gbọ́ láti inú ilé. Kì í ṣe pé à ń sọ pé kò sí ọba nílẹ̀ Yorùbá. Nǹkan tí à ń sọ ni pé ká tẹ̀ wo Awùjalẹ̀, ká fi ṣàwòkọ́ṣe. Báyìí sọ nípa Déjì Àkúrẹ́, Ọlọ́wọ̀ Ọ̀fọ̀wọ̀, Alákẹ́fẹ̀gbà, Olúbàdàn, Ọọ̀ni Ìrìṣà ní Ifẹ̀. Nǹkan tí à ń sọ ni pé tí a bá ti ṣe àṣìṣe, tí àwọn orí adé wọ̀nyí tí wọ́n ti lọ sọnù, ó tó fúnlẹ̀ Yorùbá nìyẹn. So we must think Yoruba first in all we do, in our decisions, in our actions. Kó tó di pé a ṣe ohunkóhun nínú wa tó lè di gómìnà ọ̀la, tó lè di mínísítà, tó lè di sẹ́nítọ̀, kí là ń rò nípa ilẹ̀ Yorùbá? Actions wo là ń take, decisions wo là ń take? Nǹkan àwọn kí là ń ṣe tó kó lè fa ọwọ́ aago sẹ́yìn fún wa nílẹ̀ Yorùbá? Torí pé bàbá ti fún wa ní àṣálẹ́ yìí pé ọ̀dàlẹ̀ àti tẹ̀m̀bẹ̀lẹ̀kú ló fà wá débi tá a ní ilẹ̀ Yorùbá. Ọmọ adé ni wá, a kì í ṣe ọmọ ẹ̀sìn kẹ́sìn, a kì í ṣe ọmọ ẹ̀sìn kankan. Torí pé adé ti wà ńlẹ̀, orí adé wà ńlẹ̀, wọn ló fún gbogbo àwọn ẹ̀sìn láti wá sílẹ̀ Yorùbá láti wá jókòó. A fẹ́ kí ohunkóhun kó fa ìyà sí àárín gbogbo wa. Ọmọ ìyá lè ṣe oníṣẹ̀ṣe kí ọmọ bá kó ṣe Kristẹni. Ìwà àti ẹwà ilẹ̀ Yorùbá nìyẹn. Ẹ jẹ́ ká gbé ilẹ̀ Yorùbá lárugẹ. Ẹ bá ká fọwọ́ rọ́ ilẹ̀ Yorùbá sẹ́yìn. Ká dìmú. Sọ́nàdé kọrin kan gbà kan ní ó ní gbé kémi gbé. Tí ẹ bá lè gbé ilẹ̀ Yorùbá lárugẹ tá a gbé sókè, wọ́n máa bẹ̀rù wa ní ilẹ̀ Áfíríkà. Torí pé àwọn bàbá wa ń sọ̀rọ̀ kan ní pé ilẹ̀ Yorùbá yìí wọ́n ní àwa ni ògo adúláwọ̀. Abẹ́ẹ̀kọ́ ni bàbá. Ẹ ṣe bàbá, àwa ni ògo adúláwọ̀. Tí ẹ bá ti lè gbàgbé nǹkan tó sọ wá di ògo adúláwọ̀, ó ti tán fún wa nìyẹn. Mo rí ẹnìkan náwó sókè látòrí Twitter, Alẹ́gbẹ́lẹ́yẹ Bidesh. Mr. Alẹ́gbẹ́lẹ́yẹ Bidesh, please you can speak. Baba is hearing you. Mr. Bakare, ó dàbí pé bàbá ń bá wa sọ nǹkan kan. Ó dàbí pé Baba, please go ahead, sir. Ó dàbí pé Mike bàbá wà mú. Ẹ mute bàbá, ẹ ti mute. Àgbọ̀ yín. Okay. Ayo, what's going on? Mr. Bakare, ẹ check ọ̀dọ̀ yín bóyá ilẹ̀ mú ti bàbá. No, mi bàbá o. Okay. Okay, wọ́n ti wà wọ́n báyìí. No, ẹ jẹ́ ká go ahead, but ẹ má ṣe mistake pé ó rẹ̀ mí o, kò lè àti energy yìí wà, so
kò sí rírẹ̀ kankan tó bá ti jẹ́ ọ̀rọ̀ Yorùbá tó bá ti jẹ́ ọ̀rọ̀ Ìjẹ̀bú kò sí rírẹ̀ nú ọ̀rọ̀ tèmi. So we will give it all the energy, everything that it needs. So àwọn tó bá sùn tórun bá ń kùn wọ́n lè lọ sùn. Ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ ìka mú gbogbo ẹ̀ tóní so that lọ́la more people would look at what you are doing and think Yoruba first. Because I have not spoken today only as an Ijebu man. I've spoken as a Yoruba man that believes that Yorubas should be united so that we can have progress. Thank you. Thank you, Baba. Go ahead, Baba. Gbọ́ wọn o. Tí a bá gbọ́ wọn jẹ́ ká pe àwọn ìbéèrè. Ẹ jọ̀ọ́, Baba Bakare, we can't hear you. Àgbọ̀. Ó yẹ jẹ́ ká pe àwọn ìbéèrè tó wà lórí Facebook. Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ o. Àwọn ẹ ṣe gan-an. Àti gbọ́yìn látàárọ̀ ẹ lè ṣe ti ọ̀rọ̀ tí ẹ bá wa dá sí lálẹ́ yìí fún ti the stool of Awujale. Ẹ jẹ́ ẹgbọ́n sókè. Ilẹ̀ Yorùbá ò ní dàrú o. Ọlọ́run á máa gbé ògùn adúláwọ̀ ga. Ẹ jọ sà, ọ̀rọ̀ mi èmi kàn fẹ́ gbá ìgbà àti YouTube ní bóyá bàbá wa ń gbọ́ mi sà. Ó ń gbọ́. Ẹ jọ tó lọ́hùn ó ní ọba wa kan tí wọ́n pa ní bẹ́ẹ̀ 2 days or 3 days ago and ó jẹ́ nǹkan àyíkí fún mi pé ṣé ọba ilẹ̀ Yorùbá ti wá di pé wọ́n á kàn déédé wọlé ti ọba láàfin wọ́n á dẹ̀ pa wọ́n á dẹ̀ lọ. In those days ó tiẹ̀ ní tí ìdáàfin gan kan tó rí i pé ewu ń bọ̀ lọ́nà wọ́n á dẹ̀ ti fi ọ̀rọ̀ àgbà wọ́n á tún fi yí gbogbo ẹ̀ sódì. Ẹ jọ̀ọ́ bàbá wa kí ló ń ṣẹlẹ̀? Ǹjẹ́ àwọn ọba wa ò kún òṣùwọ̀n mọ́ ni àbí àwọn ọba ń fowó ra dé tó jẹ́ pé kì í ṣe tó yẹ kán yàn sípò ni ó ń jọba? Kí ló ń ṣẹlẹ̀ tó yẹ pé àwọn ọba wa kàn wọlé tí wọ́n wá dẹ̀ pa wọ́n báyìí wọ́n á dẹ̀ kú báyìí náà? Ẹ jọ̀ọ́ ṣé ẹni náà wá kí ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá torí kò fẹ́ yé wa mọ́ báyìí? Ẹ ṣé gan ni o. A ti sọ kẹ́ tó dé orí ètò yìí àti yànnàná gbogbo eré àyàn. Amúkù wọn lẹ́rù ẹ̀wọ́ wọlé àti ìsàlẹ̀ ní. Ó ti pẹ́, we said it years ago. Ìpè infiltration àwọn èèyàn ti wọlé wa, àwọn tí ò ń ṣe èèyàn wa tó ń ṣe. ISWAP, for example. Wọ́n ti wọ ilẹ̀ Yorùbá. Wọ́n ti camp. Ó ti pẹ́ tá ti ń sọ̀rọ̀ nípa Ọ̀yọ́ Park. Ó ti pẹ́ tá ti ń sọ̀rọ̀ nípa Igbó Ọ̀wọ̀. Ó ti pẹ́ tá ti ń sọ̀rọ̀ ní àwọn Igbó Èkìtì. A kọ lórin àṣe kò sí nǹkan a ṣe campaign. As far back as ìgbà tí Fáyọ̀ṣe jẹ́ governor l'Èkìtì. How many years ago was that? Láti wà lẹ́nu nǹkan ọgbà. But thank you. Igi gogoro máa
àwa ò tẹ̀ gbowó lọ́wọ́ ìjọba, owó wa là ń ná la fi ṣe gbogbo ètò yẹn. Kò dẹ̀ sí ẹnì kankan nínú wa tó padà tó lọ bá ìjọba yìí pé ẹ fún wa ń contract kọ sí ilẹ̀ Yorùbá làwa ń ṣe fún. So gbogbo kinní yẹn ti wọ́ láti gbà yẹn, nígbà tó ti wọ́ lé sí wa lára, tó ti dàpọ̀ mọ́ wa lára. Téèyàn kan bá ń bọ̀ tó ń wọnú ààfin, ẹni tó ti ń ṣọ́ ààfin tó ti mọ̀ bó ṣe ń wọlé tó ti ń jáde tó darapọ̀ mọ́ àwọn èèyàn tó bá wọnú ààfin, wọ́n lè má mọ̀. Súnmọ́ ká kí kábíyèsí yẹn, torí ìròyìn tó jáde ní pé wọ́n yìn lọ́ta kò jẹ́ lẹ́ẹ̀kínní lẹ́ẹ̀kejì ó ti try. Èyí tá a wá ń sọ ń sẹ̀ ni pé surveillance tó yẹ kó wà lọ́wọ́ ọba kò sí lọ́wọ́ ọba, because nígbà tó ti ń bọ̀ tó bá jẹ́ ọba ti ní surveillance team lọ́ ti máa mọ̀ pé àwọn tó ń bọ̀ yìí wọ́n ń ṣàrẹ̀. Tó bá dẹ̀ ṣe nǹkan tó ń ṣe kó tó débi tó ń lọ, àwọn surveillance máa ní ibi báyìí ló gbà, ibi báyìí ló gbà, ibi báyìí ló gbà. Ojúlọlá kan fi ń ṣọ́rí, one of the projects tá a ṣe ń gbà yẹn nìyẹn. Ojúlọlá kan fi ń ṣọ́rí. Nígbà tó tún yá àtúnṣe àrígiṣẹ́gi, orí ara ẹ̀ ló máa fi rù ú. Kó tó di pé àwọn kan dé wọn náà wọ́n ń jà fún ilẹ̀ Yorùbá. Ìyàwó ò sẹ́ pé ká jà fún ilẹ̀ Yorùbá. Ẹ tún ilẹ̀ Yorùbá tò first kẹ́ tó fẹ́ jà. Tẹ́ bá tún ilẹ̀ Yorùbá tò, tí àwọn ọmọ ọkùnrin àtobìnrin tó ríṣẹ́ tó ń lọ sóko tí ò sí nǹkan tó ń ṣe wọ́n, tó jẹ́ pé wọ́n mọ̀ pé tó bá ti lọ àwọn èèyàn wà tó ń guide wọn. Àtúntò ilẹ̀ Yorùbá làwa sọ. We said restructure Yoruba land before you fight for it. You now went to start fighting for Yoruba land when there was no war. It's logical. You will lose that war, and we lost it. That is why they are doing all what they are doing now. But let's go back to the basics. Ọba ló nílùú, ẹ fún ọba ní ààyè láti ṣọ́ ìlú ẹ̀. Tọ́lọ́pàá DPO kankan tó bá fún wọn ní information tó bá ṣe, ó mọ̀ bó ṣe máa fún commissioner of police wípé òun máa rọ́ wọn kan báyìí òun sọ fún DPO kò ṣe. So that's my answer to it. It's not rocket science. It's just ability for us to believe in ourselves. And for the government, senators, House of Rep, House of Assembly, local government chairmen, to begin to double back to their immediate society, protecting them with laws that would ensure that there's security in the land. Thank you. Thank you, Mr. Leye. Thank you. Any other question that wants to, any other person that wants to ask a question, please come up, raise up your hand, and we'll give you the mic. We have just a few minutes to go for the program tonight. And as it is, Baba, ní ilẹ̀ Yorùbá lọ́tàwá yìí, ọ̀nà wo ni how can the Awujale stool help to shape the identity among our Yoruba youth today? What we have observed about is this. I can find any background we try to do. Because that you observe ni pé some of our Yoruba youth want to lose identity wọn. They have serious identity crisis. Tí àwọn kan ní pé dìbò fún ẹnìkan sìn, a ní pé ókè ọmọ Yorùbá tí wọ́n bẹ̀yẹ ká dìbò fún. Ẹnìkan sọ fún wọn pé tó bá ti dìbò fún ọmọ Yorùbá, you are tribalist. Wá dìbò fún èyí ti tèmi, ọmọ Yorùbá ní pé ọ̀tọ̀ dè ní o. We are all Nigeria now. You can know we are Nigeria. Let me go and vote for that person. Kí ọmọ yẹn tèmi kí n fi lẹ̀. The Yoruba is battling with a lot of identity crisis in the Yoruba.
So how can we use Awujale's tool and the heritage to shape the identity for Yoruba youth? You have to build on a solid foundation. The foundation that was built by Oba SK Adetona is very, very, very solid, and it's the only one that can begin to tally roof, as you want to say. Baba, she foundation. I want to my Awujale. Ogbodole roof Leti Baba ko this stage. And I think one of the first ways is this. I'll ask you the question. Why is it that we have not allowed our youth to believe in Yoruba land? What are we doing to allow our youth to believe in Yoruba land? How many schools, primary, secondary, or higher universities, have we gone to begin to indoctrinate Yorubas the way Igbos would do, the way Hausas would do? It is left to us to begin to double back again and see what can be done that way. If we don't, education ni Awolowo fi kọ́kọ́ mú gbogbo wa. Let us go back and educate the minds of our youth. And to what America, and yes, what are the values of being a Yoruba man? What are the values of supporting a Yoruba man? What are the values? But tó bá jẹ́ pé Yoruba man ó ń jalè, wọ́n faṣọ bò. Báwo lọ ṣe ẹni bá dàrán borí aṣọ lè ló dàbóra bóra pẹpẹ. Àwa la gbọ́dọ̀ máa sọ the standard tí ilẹ̀ Yorùbá ní tẹ́lẹ̀ ní pé ọmọlúàbí ni wá, a gbọ́dọ̀ parọ́, a gbọ́dọ̀ jalè, a gbọ́dọ̀ pààyàn. Gbogbo àwọn values yẹn, can't we go back to them? If we cannot go back to them, can't we begin to teach, educate the minds of our people so that they can be enlightened? Àwọn ọmọ tá bá ti bí, tó bá tẹ̀ jẹ́ pé every Friday la pè ní Yorùbá Civic Day nílẹ̀ Yorùbá. Àbí tá bá sọ pé every Friday immediately after Jumat, gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá, èyí tó máa gbá bọ́ọ̀lù kó lọ gbá bọ́ọ̀lù, èyí tó máa sáré kó lọ sáré, èyí tó bá máa ṣe vocational kínní kó lọ ṣe. Tó bá jẹ́ pé yẹn là ń ṣe, wọ́n ń ṣe ní Ghana o. Tó bá jẹ́ yẹn là ń ṣe, then discover pé tó bá bí ọmọ kan tó bá jẹ́ 5 years old, ó máa fẹ́ tètè dàgbà kó dé 12 years old kó rí kan. Ẹ̀yin think Yoruba first. Design a program for Yoruba youths that you can begin to implement. But one local government lẹ́bẹ̀rẹ̀ pẹ̀lú. I succeed. Taba succeed. Alewa translated into other areas. But Taba gbé apá, kò sẹ́ni tó máa gbé wa o. Taba ṣí apá, kò sẹ́ni tó máa gbé wa. Thank you. Ẹ ṣé bàbá. Ọmọ Ogbe wọ́n ti wà lórí àwọn fẹ́ bá yín sọ̀rọ̀. Lẹ́yìn wọn ẹ wá ṣe vote of thanks fún parí ètò lálẹ́ lẹ́yìn tí ọmọ Ogbe bá ti sọ̀rọ̀ tán. Ẹ̀yin náà wá sókè kẹ́ ẹ lè gba mic. Ọmọ Ogbe ẹ bá bàbá sọ̀rọ̀ ní ṣókí. Ẹ kálẹ́ bàbá. Ẹ kálẹ́. Láti bá wa sọ̀rọ̀. Mo fẹ́ padà díẹ̀ lórí nǹkan tí ẹ sọ nígbà tí akẹgbẹ́ mi kan béèrè ní nǹkan wípé ọ̀rọ̀ yóò yé wa mọ́ wípé àwọn ọba wa di nǹkan tí wọ́n ń wọlé tọ̀ tí wọ́n ń ṣe lọ́ṣẹ́. Ṣùgbọ́n ẹ sọ nǹkan kan sà, ẹ ní kábíyèsí tí àwọn
èèyàn wọ̀nyí tí wọ́n ṣe ní sùtà ẹni pé wọ́n ti yìnbọn sí wọn ṣùgbọ́n ìbọn yẹn ò ràn wọ́n kí wọ́n tó lo nǹkan míì. Mo fẹ́ sọ wípé ǹjẹ́ bí wọ́n ṣe béèrè lẹ́ẹ̀kan pé ọ̀nà tí à ń gbà jọba àti àwọn nǹkan tí ó jẹ́ nǹkan ìṣẹ̀ǹbáyé tí à ń sọ̀rọ̀ ǹjẹ́ kó máa pa wá lára. Ní àkọ́kọ́ mo kọ́ ẹ̀kọ́ kan lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n fi máa ń lé àwọn ẹ̀mí sùn wọn. A dẹ̀ tún máa ń rí àwọn therapy kan tó máa ń pè ní frequency therapy tí wọ́n fi máa ń ṣe ìwẹ̀nùmọ́ ara àti healing. So tí òyìnbó bá pè nǹkan kan ní frequency therapy tí àwa náà ń mú oòrùn tí ó ń lé ẹ̀mí tí ò dáa kúrò láàrin wa. Tó ń dá wa lálẹ́ ni ọba máa wọ ìpèbí wọ́n máa gba ìmọ̀ràn níbì kan wọ́n máa fi nǹkan kan tọ́ láti mọ ẹni tó tọ́ gan láti wà ń bẹ̀ àti wípé ó gba àwọn nǹkan tí wọ́n bá yẹ kán ṣe ibi tó yẹ kí ọba kó ti sí gbẹ́rẹ́ ibi tó yẹ kó ṣe kíní ǹjẹ́ wọ́n sì ń ṣe àwọn nǹkan yìí bí wọ́n ṣe ń ṣe. Ní ìgbà kan sẹ́yìn mo lọ sí ọ̀dọ̀ bàbá àgbà kan ní Òṣogbo nígbà tí àwọn èèyàn ń bọ̀ láti bàbá yìí wọn àgbàlagbà ni wọ́n ní fóònù ṣùgbọ́n bí àwọn yẹn ṣe ń bọ̀ láti ibi tí wọ́n ti ń bọ̀ bàbá ń béèrè nǹkan ẹ̀ sì ń sọ fún wọn pé wọ́n ti débi báyìí wọ́n ti débi báyìí wọ́n sọ fún mi èmi gangan ni mo rí gbogbo àwọn nǹkan agbára tí àwọn tí wọ́n ṣẹ̀ wá tí wọ́n fún wa tó jẹ́ wípé lọ́dọ̀ àwọn ọba wa gan ló yẹ kó rí ṣùgbọ́n ó ṣe láàánú pé lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn ọba tí à ń jẹ nílẹ̀ Yorùbá gangan wọ́n mọ̀ọ́mọ̀ ń tẹ àwọn nǹkan yìí lórí mọ́lẹ̀. Ọ̀nà wo la fẹ́ gbà láti jẹ́ kí àwọn ọba wa kó jẹ́ pé àwọn náà máa rí ewu tí ó wà nínú àwọn ìwà tí wọ́n wù ó dàbí ọmọ tí ó ń tọ̀ sí orí àkéte bàbá ẹ̀ òun ni èmi rí sí ǹjẹ́ kò wá ní lẹ́yìn. Ẹ ṣeun sà. Ẹ ṣé gan. Tẹ́ bá wo orílẹ̀-èdè Brazil, Cuba, even America, Jamaica, Haiti, gbogbo nǹkan táwa sọnù làwọn lọ gbé dání. Yes, òun lọ fi ń sọ̀rọ̀ àwọn di strong individuals láàrin ìlú. Ìṣẹ̀ṣe ní ìṣẹ̀dálẹ̀. Ìṣẹ̀ṣe ní ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá. Ètò Mùsùlùmí ni ó fún wa ní àti Kristẹni ló fún wa ní ìlọsíwájú tá a dé báyìí. So tí a bá lè try ká combine àrò mẹ́ta tí ò ń dọbẹ̀ nù tá a bá lè combine together débi tá a fẹ́ dé. If àwọn ọba mi ò mọ ọjọ́ tó ṣe conference gbẹ̀yìn tí àwọn ọba bá ṣe conference tó bá ní yes the promotion of Yoruba tradition and culture is a major task and in each state capital a máa set up ibì kan tí àwọn èèyàn ti gbé lè máa lọ promote tó ti máa lọ máa discover. Ṣé ẹ mọ̀ pé màá fún yín ní ẹ̀rí kékeré kan eléyìí ṣe ṣojú mi ní 1983 nígbà tó fẹ́ ṣe election tí wọ́n máa need láti lọ tí UPN fẹ́ lọ assist Baba Jasin ní Ondo State. Bísí Ọ̀nàbànjọ kọ́lọ́n fọ̀run kẹ́ ó send fáwọn èèyàn ní Àgọ́wòye ìgbà tó dé ó sọ fún wọn ní òun ò ní jẹ́ kẹ́ lọ
tẹ́ ẹ bá tẹ̀ kọ́ fi díẹ̀ nu agbára tẹ́ní kẹfì hàn wájú ọlọ́run àtẹ̀yàn arábìnrin kì í ṣẹ̀yìn o kì í ṣẹ̀yìn o arábìnrin ìyá tó wà ń bẹ̀ ọkọ̀ túrò ni ẹ̀yìn tó wà ń bẹ̀ ọkọ̀ scotch wall tó wà ní òkè mọ̀sán Ogun State lókọ̀ tó lànà ó dẹ̀ ṣèrò báyìí ó dẹ̀ ṣèrò báyìí náà yẹn kú ó ṣojú mi ó ṣojú ọ̀rẹ́ mi kan bóyá òun náà wà bíbá ní dárúkọ ẹ̀ so àwọn agbára yẹn wà nílẹ̀ Yorùbá but I encourage ẹ̀ nígbà tó fẹ́ mú Prince Charles tó fẹ́ sọ ọ́ dọba ẹnìkan lọ forí sọ òkúta lẹ́ẹ̀mẹ́ta Archbishop wà bẹ́ẹ̀ àbí Catholic bishop wà bẹ́ẹ̀ olúkàlùkù ṣe tiẹ̀ níbẹ̀ ẹnìkan mú ewúrẹ́ dání ọlọ́run ìyá kan mú ewúrẹ́ dání ṣé Nàìjíríà ló ti lọ mú yẹn ni àwọn òyìnbó wọ́n gbé nǹkan tí wọ́n lárugẹ àwa ń destroy tiwa ìyẹn ló fi kọ àwa ò ní kéléré má ṣeré àwa ò ní kélé gúngún má ṣe ní kó lóríṣà kó má bọ tiẹ̀ ọlọ́run ọba ni ọba tó ju gbogbo ọba lọ òun dẹ̀ ní ó yẹ ká máa forí balẹ̀ fún ṣùgbọ́n our games is what we see ewé tá mú tá lò pọ̀ òkúta tá fi ṣe nǹkan everything tó jẹ́ tìyẹn ti ilé ayé nìyẹn èyí tó jẹ́ tọlọ́run ọba ló wà lọ́kàn wa ọlọ́run dẹ̀ mọ̀ ẹni tó ń sìn òun ọ̀rọ̀ mi nìyẹn. ọmọ ògbé ṣé gan ni o thank you very much Mummy Dabiri mo ti send mic sí ní kẹ́hìn àbọ̀rọ̀ okay o please accept. For those of us, those of you who are just joining us tonight, this is TYF, okay? And you know the program we hold every weekend is a Rono series. We've had political people coming here. We've had scholars coming here. We even have somebody we are bringing very, very soon. That's so popular among the youths, as Baba has challenged us tonight to work with our youths the more. Mi ò ní dárúkọ ẹnìyẹn màá gbé pamọ́ but it's somebody we all love on social media. We all love him very much. So Baba, adúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí, you are very, very welcome. Adúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ yín TYF láti gbà ìwáṣẹ̀ ti di àkókò yìí. Adúpẹ́ lọ́run pé Ọlọ́run fún yín ní àlàáfíà kí Ọlọ́run dé bàbá fún yín ní ẹ̀mí gígùn. Torí TYF we can't carry this work on without people like you behind us. Ní lè ṣe torí gbà míì a lè ṣe ká má kété ọmọdé bọ̀ so ẹ̀yin lè wà ń bẹ̀ láti fún wa ní caution àti guide àti advice. Lẹ́ẹ̀kan sí ẹnìkan ní kínkín yìí o register surveyor Adélọ́dún tí Babátúndé wọ́n ní ẹkú tọ̀nà bàbá mi mo pẹ́ tí mo wá bí wọ́n ní kínkín àwọn ọmọ jẹ́ kí n gbé yẹn sókè ń bẹ́ẹ̀. And ẹnìkan tún sọ̀rọ̀ kan tí mo ti rí ọ̀rọ̀ yẹn máa ní kí n gbé síta. Okay, history kan lágbára tẹ́nìkan tó sì báyìí ó fẹ́ lé ní péjì 6. mo dúdú mo mi Dábìrí kan wá sókè ní o and ẹnìkan ní kí n tún kí yín o Mr. AK Queen ṣe Mr. láti rí YouTube wọn ní àtọ́ba tẹ́lẹ̀ kábíyèsí o nǹkan kí yín. This is Mr. Olúfẹ́mi Oníyìdé ní very insightful interview. Ọmọ ológo mo ti fi yín lẹ́ẹ̀kan ní thank you Ọ̀túnba ẹ ṣé gan ni. Nìkan ní kí n sọ fún yín pé kókó fi wá lẹ̀ ẹni tó wà lè wà ní kó ṣàfẹ́ kó fi nílẹ̀ pé the best gift they can do for us is just to leave Yorùbá alone kó fi Yorùbá lẹ̀
Nígbà yìí sà àgbọn yín o. First, Yóò kí ló ń unite. happen ayé. Unite first. Unite first. Okay. Unity first. Then Okay, sir. we'll have progress. Tó bá fi wálẹ̀, ṣáà máa tún máa bára wa jà ni. Ẹ jẹ́ ká kọ́kọ́ unite ara wa náà. Yes. Then we can make progress. Then tó bá wá mọ̀ pé ó yẹ kó fi yín lẹ̀. But tó bá fi wálẹ̀, ṣé ká máa tún lura wa pa ni? Àbí. Bàbá mi ògiri wá aláǹgbá ti wọ́ so wọ́n ń dà wá rú. Get the bricklayer àti cement patch gbogbo ògiri yẹn. Iṣẹ́ ti wá ní láti ṣe. A máa láti patch ògiri yẹn. Ó jẹ́ pé aláǹgbá yẹn á kú sínú ògiri inú ihò tó wọ̀ yẹn. Aláǹgbá yẹn á kú síbẹ̀. Wá la máa láti wá bricklayer iyẹ̀pẹ̀ àti cement tó kọ́ńkéré gan la máa fi dí gbogbo ihò yẹn. Iṣẹ́ ni tá bá ready láti ṣiṣẹ́ a lè get ẹ̀. Awolowo did not achieve free education on the platter of gold. He did not build plantation, palm plantation, rubber plantation without working. Àwọn èèyàn ló ṣiṣẹ́. A fẹ́ ṣiṣẹ́ mọ́ ni. A kàn fẹ́ máa ká èrè ẹ̀ ni. We have to work hard to make progress. So, wọ́n fi wálẹ̀ yẹn ọ̀rọ̀ ọ̀lẹ nìyẹn. Iṣẹ́ tó yẹ ká kọ́kọ́ ṣe ni ká kọ́ unite ara wa. Báwo ni Àkúrẹ́ àti Oǹdó ṣe máa ṣe pọ̀? Báwo l'Èkìtì àti Òṣogbo ṣe máa ṣe pọ̀? Báwo ni Ẹ̀gbá àti Ìjẹ̀bú ṣe máa ṣe pọ̀? Báwo ni Rẹ́mọ àti Ìjẹ̀bú ṣe máa ṣe pọ̀? Kàbá tí wàá sọ pé ká lọ sékòó tó jẹ́ pé ìdajì àwọn tó wà ń bẹ̀ àjòjì ni wọ́n. A ní question. Yẹ̀kọ́ bèrè pé about our liberal politics. Àwọn olóṣèlú wa jẹ́ pé Nàìjíríà ló ń gbowó lójú ilẹ̀ Yorùbá lọ. In fact, àjèjì tó jẹ wọ́n lógún ọmọ Yorùbá lọ. Èdè pa òwe fún wọn. Ọmọ àlè ló ń fọwọ́ sí júwe ilé bàbá ẹ̀. Ṣé láìpẹ́ jẹ́ tọ́mọ àlè tí ò tí ì dàgbà nílé ṣe tòrò tó bá tòrò ilé máa dàrú ni. Àwọn tí ò yẹ ká fi ṣọ́lé la fi ń ṣọ́bodè. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. And until we begin to train our youths from primary school, ó lè má jẹ́ sẹ́yìn in 10-15 years time. Wọ́n á take over from all these people who are not competent to rule, to lead, are the ones who are doing it. So let's begin to train competence. Let's begin to train leaders. Where is our Yoruba leadership school? Think Nigeria first. Think Yoruba first. Where have you established? Where are we going to establish a Yoruba leadership training school? Mọ̀mọ́ dání. Àtúmọ̀ ríra, àtúmọ̀ sọ, nítorí lè ṣe gbogbo ẹ̀ńjọ́ kan. But my proposal to you and everybody there is, first, let us set up a Yoruba leadership training school where the best of the best from primary school, secondary school, university will go pass through. And you get that badge, truly Yoruba. Truly Yoruba, man. So, to bá dé America, to bá dé anywhere, to bá test it, yes, eléyìí ọmọ Yorùbá tata ni. And then we can multiply. It is scientific theory that can be done. Ẹgbẹ́ ọmọ Odùduwà try it, but ọ̀tẹ̀ kò jẹ́ kó ṣe. Ẹ ṣé bàbá. Mo rántí bàbá ní pé you cannot be Nigeria without first being a good Yoruba. So, yes. Late last year, the president of Nigeria, state police. But National Assembly should look into how to change the laws so that we can go ahead and have those states ready set up their state. We don't see our political class
making moves. Wọ́n tẹ̀ náwó sókè. Wọ́n tẹ̀ da ẹgbẹ́ kan lẹ́yìn nínú àwọn committees tó wà ní national to start this process. Ọdún tàwọn ní Yorùbá political class. You only have one man, Bola Ahmed Tinubu, man, who is directing the change. When we talked about restructuring 21 points, 21 points, what is it, 13? 13 tó ṣe, mélòó nú ẹ̀ ni àwa Yorùbá gan follow up láti bí ṣe pé nǹkan tí ọmọ wa yìí tó dálẹ̀ ojú òtí. So we have left him alone. Election ló ń bọ̀ yẹn sẹ́yìn. Before you know it, wàá tún ti bọ́ sáàrin wa. If Bola Tinubu can come back for a second term as a Yoruba man, most of these problems stands up. Abati titi bẹ̀rẹ̀ sí lay foundation Yoruba leadership school. Jọ tẹ́ bá fẹ́ open ẹ̀, tẹ́ bá invite president kó wá. Awa now, ṣe bó lọ open Madam Fodio school. So àwa la máa think Yoruba, dénú, act Yoruba, do Yoruba. At that park, the park is working very much. I'm happy. Finally, thank you. Is Yoruba school. Yes. Thank you, Baba. We need to bring up bring up our people who are not just politicians, but centric politicians. So that we can start and they will not be. Of course. But in the long run, huge success. But I can give you this promise that within the next 2-3 months, if you have a space, I will donate to you a 16-man workstation, table and chairs. Tí àwọn èèyàn lè jókòó tẹ́lẹ̀ bẹ̀rẹ̀. Because I was like, do this, do that. Tell about, if you don't show example, people. So you have a 16-man. If you have anybody in Nigeria, Tevafe collected, Monday, about Tuesday, please let us know, let me know, so I can give you a workstation. And then that will be the basis of starting your Yoruba leadership training school. Thank you. Thank you, Baba. Thank you, Baba. For those of you watching us, we have come to the end of this week's growth. Thank you very much. Don't forget that this is TY. We are very simple. We have Yoruba. We have it in our heart. We want Yoruba. What our fathers had. We are not people that should be right. We have this country needs to make this country prosper and progress. All we need is just cooperation of every man and daughter. Let us come on board. Let us put aside our differences. Let us put aside our religious issues, put aside our political differences. Let us believe that this is about Tílé bàbá ti dá àti tí Ọlọ́run máa rọ̀ fún wa. Tílé bàbá ti dá àti jẹ́ kí ẹbí àtàrà kó fi ṣẹ́kù máa ń sì fún wa. Thank you very much. Thank you so much for coming to grace our program. As you have taken your
Lọ́run Elédùmarè àti ìwòsàn tẹ̀sán dúpẹ́ ẹ̀ṣẹ̀ bàbá ó dàrú. Thank you. Ọlọ́run wà pẹ̀lú gbogbo yín o. Ẹ ṣé gan-an. Orílẹ̀ Yorùbá kò ní lọ sẹ́yìn o, ó máa lọ wájú ni o. Iwájú lọ̀pẹ́ ibi tí wọ́n máa rí sí o. Lágbára Ọlọ́run. Ẹ ṣé gan-an, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run á pọ́n yín lé jù báyìí lọ. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú gbogbo yín àtàwọn ọmọ àti gbogbo nǹkan tẹ́ bá dáwọ́lé á yọrí sí rere o. Ibi tẹ́ wà ẹ ní dọ̀tá wọn, wọ́n máa rí yín ni. Ẹ má dàbí ṣúgà ní lẹ́nu, ẹ máa dùn mọ́ wọn lẹ́nu ni. Lágbára Ọlọ́run. Ẹ̀yin tẹ́ wà lọ́dọ̀ ọ̀rẹ́ mi lórí pupa, Ọlọ́run á ṣọ́ yín, Ọlọ́run á yọ yín ní gbogbo ewu o. Àádọ́rẹ́ yín kò ní dọ̀tá yín o. Èyí tó jò níbẹ̀ ni pé tẹ́ bá ṣe ọmọlúàbí, Trump ò lè dé dọ̀ yín. Ó tán. Ẹ ṣé sà, ó dàrú sà. Ẹ ṣe wọn sà. Kásùláyọ̀, ẹ ṣé gan-an. Ẹ bá wọn ṣe adúpẹ́ sà o. Àtúpàdé láyé sà o. Ẹ ṣe wọn. Ẹ kú iṣẹ́. Ẹ má gbàgbé láti send èèyàn fún wa gba workstation yìí. Ó ṣe. Okay.